èyí tó kù lọ. Buhari tì í síwájú ó ní ẹ fẹ́ ṣe election but n tó ṣe ni pé wọ́n gba Sátọdé lọ́wọ́ ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò àtàwọn ẹ̀yà tó kù. A dẹ̀ ń polongo lójoojúmọ́ fáwọn èèyàn wa pé union yìí ò work láàrin gbogbo wa, ẹ jẹ́ kó olúkálukú máa lọ́nlọ ẹ̀. A ti gbìyànjú, gbogbo wa ti try. At some point, everybody wanted to be a Nigerian. At some point, everybody was proud to be a Nigerian. But today, ta ló ṣì ń proud pé òun jẹ́ ọmọ Nàìjíríà báyìí? Bó ṣe ń fìyà jẹ arúgbó ló ń fìyà jẹ ọmọdé, kò tẹ̀ wá síyàn kan tí wọ́n ń fìyà jẹ. Àwa dẹ̀ wo gbogbo pros yẹn pé ṣóṣì wọ́tẹ̀ ṣáká wà pẹ̀lú Nàìjíríà. Àwọn tí a dẹ̀ ń bá sọ̀rọ̀ lójoojúmọ́ láti ibi ọdún mẹ́ta, wọ́n ní kàníwá, wọ́n ní àfẹ́jẹ́ kí Tinubu dé presidency, pé ó ṣe jẹ́gbà tí ó kan Yorùbá làwa ṣe wá jáde tá à ń pariwo Yorùbá nation. Wọ́n náà ṣe jẹ́ nísìn là ń pariwo Yorùbá nation, pé kí ló dé tá à ti pariwo Yorùbá nation tẹ́lẹ̀. Mo ní but gbogbo option ta ní nísìn, nígbà yẹn a ní option. A ti ní option nísìn torí àwọn nǹkan tá a mọ̀ ní so many years a ti mọ̀ nísìn. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Tinubu kó fún yín ní wọ́n ní ká lọ dìbò, ẹ lọ dìbò ní o, ìbò ló kàn, ìbò Yorùbá ló kàn. Nígbà tẹ́ bá ní ìbò Yorùbá ló kàn, ṣé tí Yorùbá bá ṣe tán lẹ́yìn ọdún mẹ́jọ ṣátúmọ̀ máa pariwo ìbò Yorùbá ló kàn? Nígbà tí Tinubu bá ṣe tán ní ọdún mẹ́jọ, ṣé a tún máa lọ máa pariwo ìbò Yorùbá ló kàn? Nítorí ẹ̀ǹkan lẹ lè pariwo ẹ. After tí Tinubu bá ti ṣe tán, àwọn málà náà máa sọ pé àwọn ló kàn, àwọn ẹ̀yà tó kù náà máa sọ pé àwọn ló kàn, middle belt náà lè jáde pé àwọn ló kàn. Ṣé a máa wá rotate títí tó tún máa padà sọ́dọ̀ Yorùbá ni? Wọ́n ní Kóìkì, wọ́n ní ìwọ ọba máa rò bẹ́ẹ̀, jẹ́ kí Tinubu sì lọ ṣe ná. Tí Tinubu bá ti ṣe tó gbìyànjú, tó bá wá ṣe dáadáa, àwa padà sí square one. Àṣẹ̀túnmọ̀ àjọ máa pariwo Yorùbá nation. Mo ní èmi ò rò pé yẹn dà, ẹ má ká ṣe yẹn. Ẹ support Yorùbá nation. Ẹ jẹ́ a máa fi sentiment pé ọmọ Yorùbá ni Tinubu. Gbogbo èèyàn nìyẹn torí pé Tinubu ó ti ṣe dáadáa fáwọn kan. Mo ní lótìtọ́ tó bá ṣe dáadáa fáwọn kan, ṣé ẹ rò pé tí Tinubu bá débẹ̀ á lè ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́ẹ̀kan sí. Lótìtọ́ lódodo, àwa tí a wà níta, Nigeria are breaking, innocent people are daily basis breaking up, a shit fucking up country. Ẹ wo gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ni nísìn, ẹ wo bí a ṣe ń jẹ wá. Àwa tá dẹ̀ wà níta, ẹni ká gbẹ́nu sọ́hùn, ẹni àmọ́ bó ṣe ń lọ, ẹ̀yin tẹ́ wà nínú ilé lẹ mọ̀ bó ṣe ń lọ, múnúdá. Bẹ́yìn bá tẹ̀ mọ̀ bó ṣe ń lọ, àmọ́ àwa tá wà níta náà gbìyànjú. Bá ṣe ń fowó ránṣẹ́ sílé, ẹ tún rówó gbà. Ẹ wo game tí Buhari wá play nísìn fún gbogbo yín. Ẹ̀yin Yorùbá elite, ẹ wo bí Málà ṣe sọ gbogbo yín, ó jù yín báyìí, ó jù yín lọ báyìí, ó dá yín padà báyìí. And at the end of the day, àwa sì máa sọ fún yín pé the only option tó wà lórí table ni pé kólúkálukú máa lọ nílò ẹ̀. Àárín àwa àti àwọn ẹ̀yà tó kù ò lè dán mọ́rán. Kò sí bí ẹ ṣe fẹ́ gbé lọ gbé yẹ̀wò, kò sí bí ẹ ṣe fẹ́ sọ lọ sọ́bọ̀, kò sí bí ọmọ Yorùbá ṣe máa débẹ̀ tó máa sọ Nàìjíríà di paradise. Ẹ wá sọ Nàìjíríà di ta máa ṣe game. Tí Tinubu bá ṣe díẹ̀, ẹlòmíì àtúndé aná fẹ́ ṣe díẹ̀.
ẹ wá ń fi ayé àwọn ọmọ Yorùbá ẹ fi ń ta kite, ẹ wá ń fi ayé àwọn ọmọ Yorùbá ẹ fi ń lu lúdò, ẹ sọ gbogbo ọmọ Yorùbá láti òkè délẹ̀ ẹ sọ wọ́n dolòṣì. A dẹ̀ ń sọ fún yín pé àwọn ìlú tó tiwa náà wà tó ń operate láyé, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ ká fìwò ká gbé yẹ̀wò ká lọ lọ́tún ká lọ lọ́sì ká padà sí dialogue. Ṣé bí àwọn òyìnbó ṣe fi Nàìjíríà sílẹ̀ ní 1960 náà là ń operate? A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa tí wọ́n ti ń gbètò pé kó restructure Nàìjíríà. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò lọ wò bọ̀ yìí, ǹjẹ́ yìí rò pé tí Peter Obi bá débẹ̀ ó máa restructure Nàìjíríà padà sí 1960? Ṣé tí Àtíkù bá débẹ̀, mo kí gbogbo ẹ̀yin ti Ṣàgámù, kò ní bàjẹ́ fún yín, ẹ kú àtàárọ̀. Gbogbo àwọn ìyá lọ́jà tó ń sunkún lójoojúmọ́ láti Ṣàgámù dé gbogbo ọjà ilẹ̀ Yorùbá wọ ọ̀rọ̀ oúnjẹ jẹ. Ṣé tí Tinubu bá débẹ̀ ṣó máa restructure Nàìjíríà padà sí 1960 bí òyìnbó ṣe gbé lé wa lọ́wọ́? Nítorí pé in tóyìnbó gbé lé wa lọ́wọ́ ní 1960 òun kọ́ là ń lò nísìnyí. Ẹ káàbọ̀ sórí ètò. Ìwọ tó ní kí máa bọ̀ nílé, ìyá jẹ, ṣé gèsè ẹ lára? Èmi ni kò máa dúró dè pé kíkó ìkí máa bọ̀ nílé. Mo ti fẹ́ dé tán. Ṣé o ń gbọ́ ìwọ Ọ̀túnba Arówólò? Ó dà ń porí ẹ̀ ó ti gbálẹ̀. Mò ń bọ̀, èmi ni kò máa dúró dè. Bíyà èmi ni mo rówó nínú báǹkì àbí ìwọ ló rówó. Bóyá èmi ni fámìlì mi ń jìyà. Ó kù díẹ̀ ni. Ìwọ náà sì máa lọ bọ́ra sí wòwò nínú báǹkì. Èmi ò ní láti wá sílé nítorí pé ilé kan ni mò ń gbé tẹ́lẹ̀. Mo ti kúrò nílé láti 24 years. Gbogbo wa tí mo dẹ̀ wá sílé náà, àárín kankan ṣe nílé. Bẹ́ẹ̀ bá wá sílé náà, ẹ̀ ń pa wá náà ni, ẹ̀yin ìkà. Púpọ̀ nù yín, ẹ ti ṣe jàǹbá fáwọn tó wà nílùú òyìnbó, ẹ ń ṣe jàǹbá fúnra yín gan. Ẹ dẹ̀ fẹ́ system tó ń work. So tẹ́ bá ní ká wá sílé, kí la fi wá ṣe? Kí ló fẹ́ kí n mú nílé? Kí ni mo fẹ́ wá mú nílé? Kí ló wà nílé tó ń dùnyàn tó wà lọ́kàn yàn tí yàn fẹ́ wá mú nílé? Bó bá yẹ wàá jáde sójú títì, ẹ lagi mọ́ àwọn politician yín lórí. Èmi ni kò máa dúró dè o. Mo fẹ́ dé tán. Ìyá jẹ, mo yóò yà sí ẹ lára. Èmi ni kò máa dúró dè. Ọmọ àlè. Ẹ̀yin ọmọ ìrankíran. Ẹ̀yin tí ẹ ti bayé jẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìkà. Ọ̀bàyéjẹ́ òrórí ẹ̀ tó dàbí orí pánlásá. Ṣé wà tìyàwó ẹ̀ lélẹ̀ ọmọ àlè? Ìwọ ò sí nílé, ìwọ náà pé South Africa níwọ náà wà. Ó ní ó lọ sí Abiola Grammar School lórí burúkú èèyàn. Ẹ jẹ́ mo yóò yà. Ó kù díẹ̀. Once again, we are here to continue to educate. Ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ràn. Ṣé rí gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́? Tí ẹ bá ti strangle Nigerian government, ẹ gbọ́dọ̀ strangle wọn. Protest òun lẹ máa fi strangle Nigerian government. Government àgbáyé kankan láìkí níbi tó bá ti ń protest. Ẹ má bínú. Once again, mo kí gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé àyíndẹ̀ forí gbálẹ̀ lórí tọ̀rọ̀ Yanitiri. Ẹ má mà para yín sórí ìjọba orí highway. Tó bá sì gbé tọ̀rọ̀ Yanitiri dání, àwa ti kúrò nínú tọ̀rọ̀ Yanitiri, a ti focus. Bí òmìnira Yorùbá ṣe máa wáyé, òun làwọn sọ̀rọ̀. Tó bá sì ń bínú sí fídíò tí mo ṣe, wàá máa commit suicide. Má máa parẹ́ sọ̀rọ̀ Yanitiri. Ó yá fi Yanitiri sílẹ̀. At least èmi wá sílé, gbogbo ilẹ̀ rí mi. Ṣé ẹ ti rí Yanitiri rí? Orí yín ti gbálẹ̀. Ó rà ń pé ẹ ti mú gbaná. Ṣé ìgbà tẹ́mi wà ní London tí mo ń pariwo Yorùbá nation, ṣé mo wá sílé
ṣé ẹ rí mi àwa ti move kúrò lọ́rọ̀ ìwọ tó ṣe ń bínú tó wà lamẹ́ríkà ó má fún rẹ látàtà wàá kọ̀ fọ́ tv ẹ àníyàn onítìrí wá dà nǹkan rú ni dagboru ni kó jágbájágbá lọ́jàre ọ̀rọ̀ ìyá onítìrí là ń sọ à ń sọ̀rọ̀ pé káwọn èèyàn jáde kẹ strangle government èyí tẹ́ ń bínú especially ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà tẹ́yin tẹ́ wà labroad èyí tẹ́ fẹ́ràn ìyá onítìrí ó má fún rẹ látàtà lórí ọ̀rọ̀ tèmi èmi má ti move on ìyá onítìrí kẹ ẹgbẹ́ ìyá onítìrí ṣé bí èmi lọ́lé ẹ sọ fún ìyá onítìrí náà kán jáde sójú títì káwọn èèyàn rí wọn ìyá onítìrí là ń sọ ẹ kó jágbájágbá lọ ìyá onítìrí kọ ìyá onídìrí ni àbúrí abẹ́mugbánáyó ni ṣé torí pa sọ̀rọ̀ látijọ́ yìí mo ń dúró kí bàbá Akíntóyè fi wọn aláṣẹ ká sọ̀rọ̀ ni a ti move forward Odili my brother ní Canada mórí ẹ ìwọ sì ń bínú sí Koiki Media pé mo jáde pé mo ní ìyá onítìrí wá dagboru ṣé kò dagboru ni ṣé kò dagboru mad people all over the place ọ̀rọ̀ ìyá onítìrí ló wà lẹ́ni ebi ń pa àwọn èèyàn ẹni kí ìyá onítìrí jáde sójú títì kó lọ máa bá wa protest ẹ ń sọ pé kíní ẹ kó jágbájágbá lọ ẹ wá ká sọ̀rọ̀ gidi ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣe rí the only advice táwa lè fún yín ni pé ẹ bọ́ sí títì ẹ blọ́ọ̀kì títì because ẹ nírówó gbà ó mo ṣeré ṣe rí gbogbo èyí tí Fúlàní Buhari tó ń bá yín ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn dead or alive ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Buhari máa deal pẹ̀lú gbogbo yín. President Muhammadu Buhari is going to deal with every single one of you. Pẹ̀lú Emefiele, olè burúkú Emefiele. A ní kíran Yorùbá kó dá dúró so that we can have our own independent sovereign nation. Welcome on board everybody. Kí ló ń pè ní sovereign nation? Bí yàn bá sọ pé sovereign nation, kí ló ń pè bẹ́ẹ̀? A sovereign nation is a country that govern itself. Sovereign nation. Ẹ jẹ́ ká lọ wo dictionary. A sovereign nation or a sovereign state or country is an independent and under the authority of any other country. Bàbá àròpọ̀re bẹ́ẹ̀mi àti ń ṣe bàbá jà tó àníṣe kò ń ṣe bíi tìyọ́ní àníkọ́ gbẹ̀yọ́ ní tìrìṣẹ́gbẹ́ ó bẹ́tà káwa mídíà ká bára wa jà ká parí ẹ̀ òun sọ̀rọ̀ ìyọ́ní abẹ́múgbánáyó ni. Mo sọ fún yín pé bàbá àròpọ̀re èmi àti wọn máa ń gbà sí fúnra wa gan nínú mídíà but ìyẹn ò ní pé kọ́ pè mí kí n má dá wọn lóhùn. Bí mo ti rí bàbá àròpọ̀re rí a ti sọ̀rọ̀ débi pé mo lè feel energy wọn. Ẹni ìyá onítìrì kọ́ tí bá lagi mọ́ ẹ lórí àbúfẹ́ kí n lagi mọ́ ẹ lórí. Ìyá onítìrì kọ́ ẹni kí ìyá onítìrì bọ́ sójú títì. Mad people all over the place. À ń sọ̀rọ̀ 60 million people. Èèyàn jáde ó náà ń declare lórí online ẹ̀ẹ́dẹ̀gbà yẹn gbọ́. Orí gbogbo yín ti gbá ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ súnmọ́ bíbà sórí ìwọ tó ní kí bàbá àròpọ̀re máa bọ̀ bàbá àròpọ̀ ò lè wá sílé torí tó bá wálé ẹ máa pa ni ẹ fẹ́ pa wá ni ìkà ní gbogbo yín Saheed ọmọ bọ̀tà ìkà ní gbogbo yín ẹ ti dálẹ̀ gbowó àti bàbá Akíntóyè ẹ̀yin wèrè mad people all over the place. A sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní nítorí pé àwa láti tẹ̀lé òfin dẹ̀ ti sọ̀rọ̀ nísìn pé ìyá onítìrí o kò sí ní ara movement ọmọ Yorùbá tó bá òun kó lọ sí space kó lọ máa declare Yorùbá nation tẹ bá sọ pé wọ́n ti declare Yorùbá nation tí bá gba etí ẹ sórí ìwọ tó ń wò mí tí inú ń bí ẹ inú máa rún ẹ pa ni èmi ò wojú Uche mo sọ fún yín èmi ò wojú Uche but ọ̀rọ̀ ìyá onítìrí àwa ti move kọ̀rọ̀ but tẹ bá ti ń sọ̀rọ̀ ìyá onítìrí that means pé ẹ fẹ́ kí n máa gbá sí fún nìyẹn wàláì ẹ send fídíò mi sí ìyá onítìrí kọ́ ìyá onídìrí ni ẹ kó jágbàjàgbà lọ jàre kó jágbàjàgbà lọ ṣeṣe ẹ kórìbẹ wá jẹgẹ bíi mídíà ẹni kíṣọ ẹ kórìbẹ tó bá dọ̀la kájọ pàdé níwájú number 10 Downing Street mo challenge ẹ kódà mo lè send owó tíkẹ́ẹ̀tì sí àbò owó petrol kó jẹ́ kémi àti ẹ̀ èmi á máa sọ pé Yorùbá nation now kóun lọ sọ pé we have got our country kó lọ sọ níwájú number 10 wàláì wọ́n máa gbé láti ibẹ̀ wọ́n lè tì mọ́lé ẹ̀yin wèrè à ń sọ̀rọ̀ pé kí gbogbo wa ká tọ̀ síbì kan kó ṣu síbẹ̀ ó dé ó bá àrìn àjò jẹ́ ó jẹ́ ọkọ̀ máa ṣe ṣóyẹ kórìbẹ̀ ò jáde rí látijọ́ ta ti ń ṣe rally ní London bàbá àròpọ̀re jáde kò sí mídíà tó jáde l'Amẹ́ríkà yèyé dára jáde ní Germany àwọn yèyé ọmọọba gbogbo kí ló dé tóun ò jáde sí títì kí ló ń sá fún ẹ bèrè lọ́wọ́ ẹ bá ń lọ bèrè lọ́wọ́ ẹ pé kí ló sá fún tí gbogbo èèyàn fi ń jáde heritage gbẹ̀dú kódà Saheed Ire
ó jáde ní the last rally tó ṣe ní Ọjọ́ta gbogbo àwọn mídíà tó wà nílé bàbá Èkìtì Ọlọ́run ló ní wọ́n pa bàbá Èkìtì ní Ọjọ́ta ṣèbí sọ yẹ kó níbẹ̀ ló jáde tó ní pé òun ti mẹni tó jó mọ́tò ṣé ìyẹn dẹ̀ ń ṣe Yorùbá nation orí gbogbo yín tẹ bá bí mi nú ọ̀rọ̀ yọrí tì rí ẹ má máa tún gbé wá sórí platform ẹ wá dúró ẹ̀yin ìyá kan send message sí mi ó ní Koiki òun kò ní dá fún yín ìyá mi ti ní kí n máa ṣe pé mad people all over the place mo ní kẹ́ nífẹ̀ẹ́ mi ni Yorùbá nation struggle do ọ̀rọ̀ risk ni ẹ mọ̀ tí mo gbé dání ni ó ní risk inú ìwọ wá ní onífẹ́ mi ẹ má nífẹ̀ẹ́ mi o ẹ ń ṣe ìyàwó mi o mo ti níyàwó tó tẹ́ mi lọ́rùn tí mò ń gbádùn nínú ilé kíyàn kan má nífẹ̀ẹ́ mi rárá ẹni ẹ nífẹ̀ẹ́ mi Koiki mo dẹ̀ wá nífẹ̀ẹ́ mo ya block ẹ̀ dànù mo tẹ̀ gbọ́ voice note bí ti ṣe gbọ́ báyìí pé mo dẹ̀ wá nífẹ̀ẹ́ mo dẹ̀ wá like bó ṣe mo ya block wọn dànù wèrè blocking lẹ́ máa já sí ẹ la tv yín mọ́lẹ̀ nínú ilé ẹ má gbé ọ̀rọ̀ Yanitiri wá àwa ti move forward but tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn tí bá rí any comment tó sọ pé Yanitiri kan àtiwọ́ àti Yanitiri má gbá sí fún ẹ̀yin méjèèjì mad people à ń sọ̀rọ̀ in tó ń dun ọmọ Yorùbá lọ́kàn mo wo fídíò kan láàárọ̀ yìí lára ibi táwọn ọmọ wa ti ń ṣiṣẹ́ woman yẹn ní òun lọ́jà lọ́wọ́ kò tí pawó ó tún lọ yá 100 naira láti fi ra gàrí ẹ wá ń sọ̀rọ̀ Yanitiri ẹ bọ́ síbẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá nation sórí ìwọ ọmọ Nàìjíríà ìyà jẹ bó tò sí yín lára mò ń pariwo látọdún mẹ́ta gbogbo àwa mídíà ẹ sọ wá di ẹni àwọn aráfẹ́ ṣé èmi mo fẹ́ gbógun wá nísìn inú mi tẹ̀ ń dùn ṣé èmi ni mo fẹ́ gbógun wá nísìn ṣé èmi mo fẹ́ gbógun wá èmi kọ́ mo fẹ́ gbógun wá when I was shouting ní 2019 yàrá tí mo ti pariwo lélẹ̀ is just about few meters away tí mo jáde tí mo ń sunkún pé ẹ ṣàyàn lórí báyìí gbogbo yín ò mọ̀ nígbà yẹn àbí bẹ́ẹ̀ kọ́ ṣe rí in tí a máa ṣe ọ̀nà méjì ni tẹ́ bá sọ pé ẹ protest that means pé àìtí ṣe tán láti lọ because I need the massive people kó jáde mo dẹ̀ ti rí pé ẹ ti ń jáde bọ̀ mo rí ẹ ń bẹ̀ Africa Confidential mo kí gbogbo ẹ̀hún mídíà tó wà lábẹ́lẹ̀ àtẹni tó fẹ́ comment mo kí gbogbo wa let me say this we are not happy the way this government have destroyed our lives. Inú mi ò dùn pé ilẹ̀ Yorùbá di ilẹ̀ aṣálẹ̀. You think I'm happy? Mo pàdé ọmọ Biafra kan lẹ́nìí. Wàláì. Bọ̀bọ́ yẹn ní bó ṣe rí mi ẹ̀mọ̀ pé mi máa ti bá ti jáde ẹ̀ ṣáà ti mọ̀ mí. Orí street lèmi like. Ká máa ṣe fídíò. Àwọn fídíò kan wà á ti prepare. A máa upload ẹ̀ láìpẹ́ yìí. Ṣé rí nígbà tí bọ̀bọ́ yẹn tó rí mi? Ó ní our people at home we no understand. Ṣé mọ̀ pé bọ̀bọ́ yẹn tún fún mi láwọn inside information kan ó ní àwọn kí n parọ́ ó ní ṣé mo mọ̀ pé Ìgbò làwọn mo mọ̀ pé lè sọ pé wọ́n máa ń parọ́ àwa kan like wọn it's okay but ìjà yìí ẹ jẹ́ ká jọ jà ó ní Tinubu ní shares ní Manchester United ẹ máa kọ sílẹ̀ o ó ní Tinubu ní shares pẹ̀lú Apple tí mò ń lò yìí ó ní Tinubu ní shares níbẹ̀ ó ní ọmọ Abacha ìyẹn Abacha tó kú ọmọ ẹ̀ ó ní shares pẹ̀lú ṣe Morgan Sterling bàbá àròpọ̀ ni ṣé Morgan Sterling American bíi lọ́dọ̀ yẹn ló wà bí but wọ́n ní branch wọn kan Morgan Sterling òun lélẹ̀ àwọn bíi investment banking Morgan Sterling bank ni wọ́n àwọn bíi investment ẹ ṣé gan ni Mr. Clement thank you so much you also say as the name implies Soye Koribe fail we Yoruba no going back all hail Biafra àníkẹ́yìn máa dárúkọ Soye Koribe àní ta fi ṣe rally throughout ní 3 years kò jáde sójú títì rí so gbogbo yẹn ẹ fẹ́ òun sílẹ̀ kò mọ tó ń sọ so Morgan Stanley ọmọ Abacha bọ̀bọ́ yẹn ní ti bá lọ sí Central London ó ní wọ́n lẹ plagi ọmọ Abacha mọ́ níta ó ní building kan wà ní Liverpool Street tíyàn bá jáde ẹ̀yin tẹ́ wà ní London ní England ó ní tó bá jáde sí Liverpool Street when you come out of Liverpool Street there's a police station on the front ó ní Abacha ló ní building yẹn. Terry, I have been saying it. I know some of you don't like the truth. Ìlú tí mo wà yìí kí má dárúkọ torí àwọn kan ní Koiki àwọn bẹ́ẹ̀ ni àwọn mọ̀ pé o lè máa pariwo wọn but ṣáà máa bá tempo ẹ̀ díẹ̀díẹ̀. Ìlú tí mo wà yìí wàláì kò fẹ́ yẹ kí Nàìjíríà kó pín. Ìlú tí mò ń gbé yìí kò tí ready pé kí Nàìjíríà kó pín. And that is one of our biggest problems. That
is one of our major challenge. And that is why we must continue to enlighten. We must continue to educate you. We must continue to talk to you. Sherry, gbogbo 3 years. Ẹ má bínú ẹ tẹ́ wà lórí bíbá. Aunty mi kan ló ń try láti pè mí. I have to Mumbo. Only mama pé mo alive. I'm back now again. Let me say this. Some of us are saying Koiki ẹ ti ń rojọ́ for the last 3 years. Gbogbo ẹjọ́ ta rò ní 3 years. Ṣé mọ̀ pé yọ ní tìrì ti afẹ́. So we thought that people were already understanding the stages. Àwọn kan ní ẹ but ẹ promise wa ní December. Yes. Gbogbo ẹni mo lè fi sọ pé if things have meant to have gone the way it is. Ní last year December, pressure cooker ti wà nínú Nigeria. But kí ni yọ ní tìrì ṣe? What deliver fake Yoruba nation fáwọn kan. Àwọn táwa ti ẹ mọ̀ pé àwa ṣiṣẹ́ for 2.5 years. And educate yín kò sí nǹkan tí Unity fẹ́ wá sọ fún yín táì tí sọrí. Tẹ́mi ò bá sọ, bàbá Àròpọ̀rẹ́ sọ, Yèyé Dára sọ, kódà àwọn tí wọ́n disagree pẹ̀lú wa bíi Tẹ́ni, gbogbo wa láti pariwo. Every single one of us láti educate ara wa lórí pé 1999 constitution ṣé Unity ló ṣe wá sọ fún yín? Ṣé 1999 constitution ṣé ìyá Onítìrí ló ṣe wá ń sọ fún yín pé the 1999 constitution is a fraud? Ẹ gbọ́ lórí Koiki Media rí tí bá gbá etí yín ẹ̀yin ìkà. Ṣé ẹ gbọ́ pé 1914 amalgamation is a fake? Ẹ gbọ́ rí. Ṣé ẹ gbọ́ tí bàbá Aliu Dr. Aliu tó ṣe analysis tó tún padà ṣe fídíò ẹ̀ wọ́n ṣe audio ẹ̀ tó sọ fún wa pé gbogbo intí ó ń jẹ́ Nàìjíríà àwọn Fúlàní ló wà ní gbogbo position. Gbọ́n yẹn rí. So ìgbà tí ìyá Onítìrí dé táwa ti ṣiṣẹ́ for 2 years tá ti educate púpọ̀ nù yín àṣẹ púpọ̀ náà wọn táwọn educate illiterate tó túpọ̀ jù nù yín wọ́n wá ta irọ́ fún yín ẹ wá ṣẹ̀ lọ sí irọ́ yẹn that means pé alátìtúpadà wá sí drawing table pé àbí sọ̀rọ̀ tó ni àbí pariwo tó ni mo rí ìyá mi Sarah àbí Koiki Media òṣìṣẹ́ tó ni ṣé bàbá Àròpọ̀rẹ́ look I keep telling amen bàbá Àròpọ̀rẹ́ wọ́n gbọ́ a máa ń jà gan nínú mídíà because lórí ọ̀rọ̀ pé mo ní máa jà tá máa fi lọ bàbá Àròpọ̀rẹ́ máa ń dẹ́rìn pa mí wọ́n ní Koiki ó ṣú ọ̀pẹ́ máa gba Yorùbá nation ní December wàláì mo sọ fún wọn pé a máa gbà wọ́n ń gbọ́ mi báyìí nígbà mọ bínú ṣe bí mi tó ní gbogbo last year yẹn torí pé àfẹ́ sọ̀rọ̀ nígbà yẹn ni amúmọ́ra ni ìyàn kan tí wọ́n ṣe tẹ́ bá dárúkọ ìyá Onítìrí níbí báyìí máa fọ̀rọ̀ máa fi bá kékeré làwọn obìnrin wọ́n ṣe o ṣe rí gbogbo èyí táwọn Yèyé Dára àwọn àti Lady K àti àwọn ìyá Yorùbá wuyì àwọn ọkùnrin náà ní wèrè lórí o atọ́jú ẹ̀ pamọ́ ni ẹ má gbé ọ̀rọ̀ ìyá Onítìrí wá because ó ti bàrìn àjò yìí jẹ́ ju bó ṣe yẹ lọ last year tó bá jẹ́ pé a continue pẹ̀lú push tá à ń bá bọ̀ ní 3 years ni Nigerian government á mọ̀ pé àti dé lóòótọ́ ó declare Yorùbá nation àwọn kan wá ní Koiki ó fẹ́ gba owó protest mo rówó sẹ́ǹdì sí mọ́ nísìn tí bá tẹ̀ sẹ́ owó sí ẹ̀rọwó gbà ọ̀bí tá bá sẹ́ǹdì owó sí yín ẹ̀rọwó gbà àti new àti old currency ẹ̀rí gbà àwa ń báṣẹ́ yẹn bọ̀ àwa bẹ̀rẹ̀ sí ń pariwo Yorùbá nation no going back Yorùbá nation nígbà tó dẹ̀ máa di March akọ̀dùn tí wọ́n òmìnira 2022 níbo la tún já sí ìtorí Ọlọ́run àṣẹ wọ́n kọ́ wa ní mọ́gàn ni 2019 kí là ń pariwo Yorùbá nation no going back Yorùbá nation ta ló mú òmìnira 2022 wá ṣé bàbá Akíntóyè ló mú òmìnira 2022 wá ṣé Ìgbòho ló mú òmìnira 2022 wá that shows pé she came to divide the movement ariwo ta pa for 2.5 years she penetrated wọ́n lo 40 media ta ló wà live he is on live show now ní tó bá wọn ní kọ́ máa sọ wọ́n lè rí kankan sọ mọ́ gbogbo tẹ́mi bá sọ wọ́n gbọ́dọ̀ respond lórí èmi ò ń ṣe gbogbo àwọn media tó kù wọ́n mọ̀ pé mo sọ fún yín pé tẹ́mi bá ti sọ̀rọ̀ wọ́n ò tó bẹ́ẹ̀ wọ́n máa respond lórí ìyá Onítìrí máa respond lé some of ọ̀rọ̀ tí mo sọ wọ́n máa respond lórí tó bá dẹ̀ ti respond yìí ti bá gbọ́ tó bá ta sí mi létí máa gbà sí fún wọn padà again ẹni fracas là ń ṣe eléyìí ṣọ̀rọ̀ fracas because she has actually divided bẹ́ẹ̀ni
a ti wà focus but ẹni tó bá ti mọ́rọ̀ Unity wá a máa gbà sí fún yín. Let's continue. ṣe rí ibi tọ́rọ̀ dé nísìn this time next week Nàìjíríà máa gbóná because ẹ ní rówó gbà ní bank kò ṣèpè. Buhari is now ready to issue what we can call interim government ló fẹ́ jáde. Believe àwa torí pé agree pẹ̀lú media wa. Oh okay ọmọ borí owó bàbá mi dáadáa nìyẹn okay mo mọ̀ pé ọmọ borí owó lẹ́ ń sọ. Ẹ ṣé gan ni ìyá mi Sarah èmi máa ń gbọ́ràn ọmọ tó kọ́ dáadáa ni mí. Táwọn ìyá wa bá ti bá mi sọ̀rọ̀ bò kò ń ṣe kékeré bá mi sọ̀rọ̀ pé ká wá lọ unite pẹ̀lú Unity èmi ò fẹ́ gbọ́ yẹn. Nídìí yẹn mọ́ rárá àti move forward. Because we thought that we have educated enough people up to last year before she came. But we now realize that majority of them they have now turned into the delusion and practical. Ó yàtọ̀ sí theory o. Ṣé rí gbogbo ilé tá ṣe ṣe theory ni kò ń ṣe practical. Níjọ́ tó bá ti raise the flag wa sókè ó ti di practical. But till the stage here, we are still going towards that stage. We are still pushing. Kódà diplomacy ṣì ń lọ nísàlẹ̀, pressure ṣì ń lọ lókè. And until we put the pressure on the government, but the government máa ṣàṣìṣe ni. And that is why we are seeing all that. Ẹ má bínú ẹ̀yin because laptop mi mo láti get the extension tó dá. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí MixLR. Ó likely pé battery ẹ máa fẹ́ drain. But màá start Koiki Media ẹni bí báyìí but ẹ̀yin tẹ́ wà lórí MixLR nílé pẹ́ lórí ẹ̀ gbogbo tí wọ́n fẹ́ fi ṣe program yìí náà mo tẹ̀rẹ̀ pé laptop yìí máa last títí di 2 hours ni but ó dà pé ó kàn jó battery ẹ̀ kàn jó lọ ni mo dẹ̀ sí nínú ilé mo dẹ̀ fi gba fresh air sometimes mo kàn fi ẹ̀ka atẹ́gùn kò fẹ́ sí mi lára because èèyàn need energy ni gbogbo nǹkan láyé energy ni o àwọn bọ́ọ̀lù sọ̀rọ̀ ní tó bá kódà èmi gánà lè máa bá Elédùmarè sọ̀rọ̀ bí ṣe jókòó báyìí kí n máa sọ pé Ọlọ́run gbogbo àṣìṣe tó máa jẹ́ tí Nàìjíríà máa fi dà wó òun ni kò máa ṣe fáwa because Nigeria is facing a very very rough time. Àwọn tó bá dẹ̀ follow astrology èmi follow ẹ̀ a lot is going to happen between now and next week. So those of you ìwọ tó bá láyà ṣàjókòó sínú ilé ẹ̀ má bá wọn lọ sọ pé o fẹ́ lọ sí polling unit. You know why? It's gonna be a waste of time. President Muhammadu Buhari ẹ lọ gbọ́n ó ń fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ wọ́n ní mo ti fowó flag wọ́n ní mo fi kọ́lé Nàìjíríà ìyẹn náà dábẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́ ẹ jẹ́ kó máa fẹ́ ó ń fẹ́ lẹ́yìn mi lẹ́lẹ́lẹ́lẹ́ ni ẹ mọ̀ pé gullible people ló pọ̀. Let me say this. Ẹ lọ gbọ́ nǹkan tí Ganduje ẹrántí Gandola the Kano State Governor. The Kano State Governor says that Buhari did not do anything for 8 years. Money, So if all this is known, then all your politicians are all criminals. Ẹ lọ gbọ́ nǹkan tí El-Rufai sọ. El-Rufai is now challenging Buhari. Definitely the secret in Aso Rock will be revealed because tí ó bá jẹ́ pé Buhari ló wà níbẹ̀, Aso Rock will already have dealt with El-Rufai. El-Rufai is just a governor. He's not the president. The El-Rufai is the only, the president is the only one tó ń pàṣẹ ní gbogbo Federal Republic of Nigeria that is fake. But El-Rufai, according to the paper today, only Koshima know the old Naira note law. Do you see that there is a danger ahead? Do you now see that there's a problem? Unload lower. And this is why we are saying to the Yoruba people, why then are we being deceived? Because what is playing out now is that we are dealing with the North that is not ready to let the power go. And wọ́n tó ń pè ní power shift. Wọ́n mọ̀ pé tó bá gbé fún Tinubu fúnra rẹ̀ for argument's sake. There is no way tó bá gbé ìjọba yẹn fún Tinubu. Tinubu has the power to remove all the security apparatus that are Fulani and put a Yoruba man there. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe fún. Ẹ gbọ́ mi dáadáa. Should Tinubu become the president, only power láti yọ gbogbo ẹni tó wà níbẹ̀ nísìn. Because president ló ń yọ̀yàn.
àwọn Senate lè máa approve ẹ̀ but Tinubu máa lo veto power. But the question is, are they ready to allow power shift? Is the northern part of Nigeria today ready to allow the power shift? Keep power move, not pay. Because what is about to play out right now is that there's going to be a power tussle. And it's over there, the power, the reason why we have not been able to defeat the federal government is we do not have the kind of resources that they have. And that is why it is very easy to crush us, to infiltrate us, to make sure that people like us that are very, very vocal, they can bring us down. And they tried, but they failed. And that is why people will, hey, Koiki Ole. It doesn't matter. Because I am not a thief. Oh, bá sọ pé mo fẹ́ fi Yoruba nation, mo fẹ́ fi popular. It does not matter. Kò concern me. What concern me is the message that is coming out from my mouth will continue to be delivered, and it will continue to wake up your mind. And that is what the government does not like. The government, if Tinubu veto power, that will cause another issue in the future. Because Tinubu ba debe, tó bá lọ ń lo veto power for everything, because as a president, he has the right authority to use the veto power. But Tinubu will only be there for 8 years. So let me give an example for those Yoruba people that are so much in love. I told you I don't hate Tinubu. There's no reason for me to hate him. Keep on hate him. But one thing is, he's doing the biggest mistake of his life, because he thinks that he can get there and turn things around. But after 8 years, that's if they don't kill him. Ìyá Oòduà mórí ń bẹ̀. Ìyá Oòduà ṣá máa wọlé. Àwọn ìyá yẹn máa ń wá láti Manchester. Láti Manchester kò sí rally tá a ṣe ní London tí ìyá Oòduà àti àwọn ìyá mi tó kù Alájà Ìrọ̀rùn ló bá dé, àǹtí mi Kẹ́hìndé àtàwọn ọkùnrin àtàwọn obìnrin wọ́n máa wọ train, wọ́n máa drive. They will come down to London. Ìyàn kan wá náà ń ṣó ẹ kó rí bẹ́ẹ̀. Ó rà pọ́n ní Manchester ló ń gbé. Ṣé Manchester wá jìn láti wá sí rally tá à ń pè ní tá a fi sọ pé à ń ṣe Yorùbá nation? Ẹ jẹ́ láì tí dá sílẹ̀ dáadáa. So what am I trying to say? This is my shutdown. Laptop yìí màá tan fóònù yẹn láti fi continue broadcast yẹn. Maybe I should on it. Ẹ̀yin tẹ́ wà ló ó yẹ kí n download the Apple Mixlr yẹn sórí bíbá. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Mixlr. Nílé pẹ́ lórí ẹ̀ lénìí. Ẹ bá mi lọ sórí other platform. Mo apologize gan if anybody is watching. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Comrade Plan B, because laptop yẹn mo ti ní long extension ni, tí bá ti ra long extension máa gbé gba toilet mi wá báyìí, but ẹ mọ̀ gbogbo nǹkan náà ni owó náà ni owó ni kókó. So what am I saying? Tinubu trying to push his luck because Tinubu wants to prove to Yoruba people that òun ní owó. I saw him with all our kings. Èmi ò ní bú àwọn ọba wa, but I know a lot of them are Gaiman king. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin tẹ́ wà ní Akin Games, ẹ má bínú, all those of you on the Mixlr, I know there's about 9 of you. Please go and join any other platform that we are streaming from. Instagram is there, YouTube and Facebook. Ẹ má bínú, I'm going to end that broadcast now. But mo promise pé a máa ra extension ẹ fún wa lówó. I would rather ask money from the public than to now tell somebody ẹ̀bá wá dínú má láyè kó send owó sí mi, ẹ̀bá wá àwọn politician olóṣèlú. I have not done that since 2015, even before Yoruba Nation. I told you I have access to Aso Rock. Bí èmi náà ti di big boy, èmi náà ní, okay, her name is Titi Shoye Koribe. Okay, so kò lè wá sí London. London wá jẹ́ gẹ́gẹ́ bí kíní. Kálílé tó ní kí lẹ́ni sọ yìí. Wọ́n pẹ́ ní yìí kò ṣe pé ó bú mi nísìn. Kábíyèsí Elédùmarè. Kí ló sọ nísìn? Mo fẹ́ wá mo ń bọ̀. Kí mo rí tí ó sọ pé Koiki shut up àbí kí ló sọ nísìn? Mo fẹ́ lọ wo comment yẹn àbẹ́ ń ṣe èrè ni àbí ẹni yẹn àbẹ́ ń sinwin. Koiki, you better shut up and ask Onítìrí for kò ní dá fún bàbá tó bí ẹni mo sọ. Ìwọ Àdìsá Ògo olórí burúkú. Kémi lọ apologize fún Onítìrí, kò ní dá fún wa. Máyì kì í ṣe pé ìyá tó bí mi mo love her so much. Mad people all over the place. Tani Onítìrí. Tani Onítìrí lẹ́gbẹ̀ẹ́ ìyá tèmi gan. Ìlú mélòó ni Onítìrí ti lọ? Mo sọ fún yín pé tẹ́ bá ti wá síbí báyìí fẹ́ jẹgba nìyẹn. Onítìrí kọ́, Onítìrí ni. Mad people all over the place. Kò ní dá fún ẹ ọmọ àlè.
kémi shut up ìyà ló máa jẹ kú láyé ẹ gba ìdànù. a ní mo sọ fún pé máa ní attack lórí ọ̀rọ̀ Yanitiri pẹ̀lú Koiki ṣe rí gbogbo ìtàwọn mídíà tó ń sọ yẹn tèmi ló máa rìn ju tí wọ́n lọ. mo sọ fún yín fídíò tí mo ṣe lánàá ó ti wà ní 7,000 view ẹ máa ní attack ní lórí ọ̀rọ̀ Yanitiri ẹ jẹ́ má gbé wá sórí platform yìí ká máa move forward àwa ti kọjá ẹ̀ tó bá comment anything lórí Yanitiri pé ká lọ apologize Yanitiri kọ́ Yanitiri ni mad people all over the place mo dẹ̀ ṣe ń pọ́nlé ni mò ń pè ní Yanitiri. So let me continue bẹ́ẹ̀ no fẹ́ distract wa ni ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí aláwọ̀ bàbá I'm gonna end the broadcast ẹ lọ join wa ẹ má bínú if I have to mo mọ̀ yín tẹ́ jẹ́ current kìíní níbẹ̀ bí ajọ́ kan máa ní kẹ́ send the number yín màá bá yín credit ẹ má worry bọ̀ kò ń ṣe nísìnyí àlówó lónà àkáǹtì wa nísìnyí o let me start this broadcast from here ó dìgbà tí gbogbo àwọn fọ́ọ̀n tó kù ama uche Biafra woto Nigeria is going to collapse. ẹ jẹ́ kí n padà sí in tí mo sọ̀rọ̀ lórí ẹ má bínú ẹ tẹ́ wà lórí bíbá a máa start the ìmínísìn so I'm gonna end this one mo ti start ilé ẹ lọ join the new one èmi ni máa pa Nigeria mo sọ fún yín pẹ̀lú media Nigeria ò ní nísinmi it does not matter ẹ má kẹ́ni yẹ kó distract wa mad people all over the place. Look, Tinubu is a wọ́n ní Jagaban ni ó mọ géèmì ẹ gbá dáadáa oh my God Tinubu ò mọ àwọn tó ń bá deal. Thank you so much Amauche is paying me every month as a member of Koiki Media on YouTube. I have about 43 and I know a lot. ìyá wa kan ṣe send $100 ní Koiki bá tó bá nídìí owó a máa fún ẹ lówó ẹ̀yin tẹ̀lé fún wa tẹ́lẹ̀ tẹ́ ní pé torí à support Yanitiri mọ́ ẹ̀dí owó yín mú ayé kó jágbajàgba lọ. Let's come back to the reality. Let me say this clearly. Jagarudi bẹ́ẹ̀ ni bí àṣà Frank Bello. I love Frank Bello. I listened to him kó tó di pé bẹ̀rẹ̀ sí ń bú bàbá Akintoye. That's why I decided no ẹ̀gbọ́n yẹn. Sherry Baba Akintoye might not be perfect. Let me say this. Ẹ̀gbọ́n mi dáadáa. Baba Akintoye might not be perfect. But for the fact that an 80-something-year-old man has come out to defend the Yoruba people, that alone for me is a challenge. Benny, no leader is perfect. I am not perfect. Look, don't think that because I am talking to Muriembe Masbi, don't think because I control my platform. I am not perfect, because I'm not perfect. But one thing is, a man that came out in his 80s, this is what Bode George should be doing. This is what Oshoba should be doing. This is what Brisa Akonde should be doing. But they are all criminals, elders of Yorubas that refuse to understand the plight of the Yoruba people. The question then is, Mokembe must be, Emma Bashelo. One thing is it possible, let's be honest, can Tinubu Moki Yami Liajayi, is it possible today that when Tinubu becomes the president, he will take us back to the regional government? Is it possible with the structure and the manner of how Nigeria is operating right now? Mokile Konsiyawa Evangelist Funkege. And the rest of you, we appreciate you. Anytime on Instagram, nobody go disturb you. Lie. That phone, you no get a SIM card. Now only Wi-Fi there inside. So you will enjoy the broadcast without no interruption, and the rest of you as well, until the battery start telling me it's running low, then we end the broadcast. I appreciate everybody. I am not a perfect man. Don't get me wrong. But one thing is, why are they running away from conversation? If we have been given a platform on TVC, on AIT, on channels, on all these, to come and talk about Yoruba Nation and Biafra Nation and Middle Belt. To be honest with you, the average Nigerian will not think about election next week. And that election next week, Buhari has already played in advance more than the Yoruba people. I see that Seyi Makinde have endorsed Tinubu. It's good because he believes that Tinubu is a Yoruba man and he has a problem and issue with Atiku. So, as a Yoruba man, it's good for him to endorse Tinubu. But one thing that most of them don't understand is, Kilode Tiwo think ahead that Buhari can change the currency, the Naira. Nobody saw that coming. I did not see that coming. Ó ti wá lágbára báyìí, bẹ́ẹ̀ ni mommy wa Felicia, grandma. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí,
Sherry, I want to what your strategy Tinubu. I'm sure now they are in the round table conversation. I have to talk about Tinubu because Atiku is a thief. Peter Obi is a thief. Tinubu is a bigger drug baron. I mean, Mosobe, drug baron. Because Owo cocaine went into Tinubu's account in America while he was there. So, what Tinubu does not understand is, Kwankwaso is still in the race. Do you know why? They told Kwankwaso to remain in the race to divide the vote. Yoruba people think they can play politics with, Buhari want to turn Nigeria into a military regime. That is Buhari's plan. There's no doubt. Look, the CBN will go down, but before even the CBN goes down, I am talking about from the political aspect of things. I know this is what Mayegun does best. He's good at analyzing, doing this analysis and all that. But one thing is, Nigeria is going into a different thing entirely. We've never seen in the 23 years. Aeroplane, bye banki yami eleko nijebu, you know those small talk. When you say aeroplane, look everywhere the cloud where they are in Nigeria. The only difference is this side of the world is colder. And more about I mean more way. So it's not that cold today, but it's this side is colder. Money yawa ajeolokun. Tinubu thinks he's smart. He wants to use money to run the election. He has the money. Tinubu have stolen so much money. Atiku has money. Oh my God. It's Peter Obi Nikolowo, but Peter Obi is there to also break up that synergy that the Biafra are using. So what is going to happen next week? We will see people, the vote is going to go ahead as planned, but it will be uncertainty, it will be chaos. Tatulele tó tún sọ̀rọ̀ àbí kò fẹ́ da fún gbogbo ẹni tẹ́ ń sọ pé ká lọ máa bẹ̀ Unitary kan abẹ́ ń ṣeré ni kí ni gbogbo nonsense tẹ́ ń sọ pé ká lọ máa bẹ̀ ta ni Unitary tẹ́ ní ká lọ máa bẹ̀ Unitary kọ́ Unitary ni ẹ kó jágbajàgba ló jàre. Tó bá ti mo ráyè fóònù mi mo ní fóònù ó dà pé mo ní another phone ń bọ̀ tẹ́ bá ti comment Unitary ẹ máa jẹgba ẹ̀yin lẹ́fẹ́ bí àṣà Lady K ó ní tẹ́ bá ti ń comment Unitary ẹ fẹ́ jẹgba nìyẹn ẹ jẹ́ mú fóònù mi jáde mo ṣe ní ti studio line mo fẹ́ rí any message lórí ọ̀rọ̀ Unitary kọ́ Unitary ni ẹni kó ìkì sọ bẹ́ẹ̀ ẹni kíyà yẹn kó ṣe program lé mi lórí a tún gbọ́ wòtòwòtò èmi ọ̀n ṣàwọn mídíà tó kó ẹ mọ̀ pé mídíà tèmi yàtọ̀ so ẹ jẹ́ n tan fóònù sórí ìwọ tó sọ̀rọ̀ yẹn màá rí bẹ́ẹ̀ mo ti mú fóònù mi jáde màá lé ẹ mú tó bá bí ẹ̀dá tún comment again èyí tó máa comment mọ́ nìyẹn mo ń dúró díẹ̀ olóṣì people Unitary call you. Nigeria is completely finished. Nigeria is finished. Ìyálóde ìjánà ọ̀tà Fadbel mo kí màmá kò ní bàjẹ́ fún yín èmi ọmọ yín náà ni. Mo sọ fún federal government pé woto is coming. But the first woto is to enlighten the people, which is what we have been doing. Because it takes a time. Unitary is bigger for me. Kò ní dá fún ẹsẹ̀. Unitary will look bigger for you. Unitary ni ó nídè mí ó mọ̀ pé òun ò lè rí mi lò ló ṣe lọ ń lo ṣe ẹ kó rí bẹ́ẹ̀ Unitary mọ̀ ẹ̀yin lẹ mọ̀ ní wọ́n rí pé Koiki Media ò ní lọ pẹ̀lú wọn wọ́n rí pé Koiki Media ò ní lọ pẹ̀lú wọn and that's why mo máa rí ẹ mú nísìnyí mo ń bọ̀ mo fẹ́ lọ mú ẹ jáde ó tẹ̀ lè gbójú ẹ síta ó rí pé animal nìyẹn ẹ lè gbójú yín síta èmi gbójú mi síta ẹni kí tí Unitary bá tó bẹ́ẹ̀ ẹni kó jáde sí Lagos lọ́la kó jáde sí Ọjọ́ta ẹ̀yin wèrè Unitary kọ́ Unitary ni ẹ kàn máa jẹ́ kí àyàn jẹ gbani gbogbo ilẹ̀ máa ní àtàtà ẹ máa ní àtàtà ẹ̀wẹ̀ tó bá mi sọ̀rọ̀ ó pe ẹ̀ ní pancake big kò sójú ẹ̀ níbẹ̀ èmi gbójú mi síta ni ọmọ kọ́ dáadáa lèmi ọmọ kọ́lẹ̀ Yorùbá lèmi èmi tún wá sílé mo bá ń ṣe 6 months straight 6 months mo ti block ẹ dànù ẹni tó bá tún comment mi tí bá tún rí mo sọ fún yín pé abá Unitary abáde sí kúlà tẹ́lẹ̀ ni àti bá ṣi nísìn tẹ́ bá gbé ọ̀rọ̀ Unitary wá sí bíbá
tẹ́ bá gbé wá débi báyìí ìyá Onítìrì gan máa sunkún níbi tó wà. Koiki lèmi jẹ́ ta ló ń jẹ́ ìyá Onítìrì? ìyá Onítìrì MKO Abiola 419 but ìyá Onítìrì ló fẹ́ push wa sọ̀rọ̀ yẹn but amade MKO Abiola ìyá Onítìrì la máa kó fún. ìyá Onítìrì kọ́ ìyá Onítìrì ni kò ní dá fún gbogbo yín. Ó dé wa àwa ṣiṣẹ́ Ìgbòho ṣiṣẹ́ bàbá Akíntóyè ṣiṣẹ́ ìyá Onítìrì wa ó wá jókòó sáàrin ẹ̀ ó fẹ́ kóṣẹ́ yẹn lọ ó fẹ́ kó lọ fáwọn politician. ẹ jẹ́ máa lọ wá bíi 5 million petition Òmìnira2022.org ó ti lulẹ̀. Let's continue with the program. Mo kí n jàre ìyá wa mo ti gbé síbí báyìí ẹ bá ṣàtìríyàn kankan must be tó bá ti rẹ́ anybody ṣáà tètè bá máa comment orúkọ nìyẹn má dì pẹ̀lú gbogbo yín. Mo sọ fún yín àti ẹni tó sọ fún ṣọ́ ẹkọ níbẹ̀ ká pàdé ní Central London lọ́la. Mo challenge any day anytime kájọ pàdé kémi máa sì sọ pé Yorùbá nation kóhun sọ pé a ti gba country. Ẹ rí pé èmi lọ́ọ́ máa rẹ́kọ̀n sí ju òun lọ mad people all over the place. So what am I trying to say? Ṣé rí ẹ̀yin tí ẹ love Tinubu ẹ máa ní àtàtàkò because in tí Buhari ń play bọ̀ ó ti fẹ́ ju agbára Tinubu lọ. Bẹ́ẹ̀ni 419 Abiola MKO Abiola náà ó jẹ́ owó nínú Nàìjíríà náà crazy people all over the place. Kọ́lá Abiola náà máa arrest gbogbo wa àwa táwọn ṣe Yorùbá nation ẹni kí Onítìrì kọ́kọ́ lọ arrest Kọ́lá Abiola kọjọ arrest ara wọn ṣùgbọ́n ọmọ kí ló máa ń pè ọmọkọ ẹ̀ náà ni kọjọ lọ arrest ara wọn. So let me go back to the conversation. Torí ìyá mi Sarah ti ní kí n fọ̀rọ̀ ìyá Onítìrì sílẹ̀ kó má distract wa. So one thing is the Yoruba people thought it is our town. Àwa ló kàn. We can do it. We will do it. We will bring everybody together. They now realize that it is too late because the game that the Fulani wants to play, it is already Kunle Bakers. Tí wọ́n bá ti dé super chat yẹn kò sí tó kún ẹ́. Tí bá tún padà wá lálẹ́ Kunle Bakers á tún jù síbẹ̀. Thank you so much my brother and I love you every one of you. Ọ̀rọ̀ dẹ̀ ní jẹ́ kémi jọra mi lójú. One thing is we have told Tinubu for a very long time, deceit from the Fulanis. Don't do anything with them. Tinubu sọ pé no. Ó ní èèyàn ọmọ Yorùbá. Ẹ fọkàn balẹ̀. Tóun bá ti débẹ̀, òun máa make life for better. But let me say this. Every part of Yoruba now is crying. Every Yoruba land is crying. You know why? Because nobody has the currency. Tinubu did not saw that coming. Shows that Tinubu is not a strategy. Ó yẹ kí Tinubu ti rí pé ó yẹ kó ti smell ẹ̀ pé Buhari kí ló fẹ́ change owó fún ó lè change owó. But they allow the money to be changed coming to the election. But it's good for us. Àwa tá ń pariwo Yorùbá nation. You know why it's good for us? Because it will reset the brains of the people at home that we have been talking to, that we have been campaigning to, that we should be better off as our own independent country. We don't have to be under Nigeria anymore. I don't want anybody to suffer. I don't want anybody to be crying. I don't want you to go to ìyá mi náà ti bọ́ sórí ètò bẹ́ẹ̀ ni anybody tó bá ti wọlé bá ti sọ any nonsense pẹ̀lú ẹ ṣáà fẹ́ mi lórúkọ wọn máa block wọn as in for nonsense. We are talking about seriousness here now and we don't want to be diverted because that for too much nonsense tó wà ti ṣe ẹ̀kọ́ rí bẹ̀tọ̀ jọ ń sọ lórí program wọn and she's just repeating the no content, nothing to talk about. Àtàwọn àtàmọ̀ gbogbo yẹn láti gbọ́ tẹ́lẹ̀ 3 years ni mo fi promote Yoruba nation back to back. So one thing is, as we are saying now, it is not too late for every Yorubas to come back to our sense. But I know what they are doing. One hour là ń sọ pé kí Tinubu bá débẹ̀ a ṣe Yoruba nation fún wa tó bá débẹ̀. Let me say this. I see crisis coming. Oh my God. Mo ń ṣe wòlíì o, mo ń ṣàfà o, mo ń ṣe babaláwo. I see crisis coming. Dr. Benjamin. Hey, oh my God. Ọlọ́run ọba o. Hey, kábíyèsí ẹ̀. Wàhálà ń bọ̀. Kí ni mo sọ? Wàhálà ó ń bọ̀, ó ń load.
Wahala ń load. Wahala tó fẹ́ load yẹn, in tó sì lè stop ẹ̀ nísìn, òun ni kí àwọn politician lẹ Yorùbá kó pull out kúrò nínú election yìí before next week Saturday. Kí ni mo sọ? Let all the Yoruba politicians, let every one of them pull out from this election. They will not get satisfaction from this election. The Yoruba people, I'm talking about the politicians, they will not get joy from this election that is coming. This election is the make and break of Nigeria. Elokosile. Let me say why. For argument's sake, there's always what they call for argument's sake. About an argument's sake, I want intellectual to mobiti mo lo. An argument's sake is not confirming something. Let me start from the bottom. Peter Obi becomes the president. For argument's sake. How do you think Nigeria will run for 4 years of Peter Obi? Should Peter Obi becomes the president of the Federal Republic of Nigeria? Kò ní dá fún wọn again tó tún sọ pé tala MK Abiola tó ní MK Abiola tani tún lè torí Ọlọ́run. You are a fool for insulting Mama Onitiri Abiola, your father's mate. Kò ní dá fún àti ìyá Onitiri olóṣì. Ẹ ń ṣe èrè, mad people all over the place. Tani MK Abiola, MK Abiola 419 criminal. MK Abiola tó bá ti bàbá wo lọ́wọ́ jẹ́. Ẹ̀yin olóṣì ọmọ burúkú. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ history. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ history. Ti gbé ìdànù sí sẹ́gbẹ́ kan. Ìyá Onitiri kọ́. Àní tẹ́ bá ti sọ̀rọ̀ ìyá Onitiri ẹ kàn máa jẹ́ kó jẹ gbani. Mo sọ fún yín. Ìyá Onitiri kọ́, ìyá Onitiri ní. Mad people mo ti block ẹ. Ẹ máa ní àtàtàkì sẹ́, ẹ má gbé ọ̀rọ̀ ìyá Onitiri wá síbí báyìí. Àwa ti sọ àti move forward. Thank you, Mr. Clement. This election, for argument's sake, should MK Abiola spent all his life supporting the North. He did not see that Babangida was going to annul the election. MK Abiola did not see that. Just as Tinubu is not saying what is about to unleash on his head. So, they are playing at the North. I think we should start, we know that they are the same, but we need to differentiate them a little bit. The Hausa is different from the Fulanis. Then, Eunice, you know, how come Mama Jackie ya come and feedback, come and fit tiny ni biba ni. That is alright. I want to to move forward. But if I comment pe Koiki Onitiri kan o tu fe ko ma fit tiny ni. A de ma fit tiny ti Jesu ma fit de ni. So, Peter Obi becomes the Nigerian president. Mori yawa mina. Bẹ́ẹ̀ni ó lè gbé ó lè gbà ní gbogbo wọn. It will become a terrible disaster in Nigeria. You know why? Within the Nigeria context today, for argument's sake again, nobody likes the Igbo people, even the Yorubas. Nobody likes the Igbo people because some Yorubas believe that the Igbo people also have an hidden agenda. Just as we, the Yoruba, also have an hidden agenda. But one particular tribe among us will do everything to make sure that an Igbo presidency does not happen. And that is the Fulanis and the Hausas. When they say that the most ethnic group that hate the Igbo people is the North. So, how do you think that the North, the northern part of Nigeria today, in 2023, in just about few more days, 9 days before the general election, would endorse the president of an Igbo man in Aso Rock in Nigeria today? Oh my God, I don't see that happening. Kasala go bust for Nigeria. I'm still talking about Peter Obi now. Nigerians, I know you love Peter Obi.
I don't hate him, but I don't see him as the president of the Federal Republic of Nigeria. I understand, the zeal, the passion, the energetic of Nigerians, that they want a change, and that change will probably make Koiki to tempo down a little bit, because when Peter Obi gets there, he will probably do some things, probably say, okay, I release Nnamdi Kanu, Igboho, don't worry, come back to Nigeria. We can continue to have a roundtable, and Peter Obi will be having roundtable conversation with us as the Biafra and the Yorubas until he will leave after 8 years, and he will abandon that. Just as Jonathan should have concluded. And that 2014, say Jonathan, before I start saying what I don't know, was it Jonathan that was trying to do the 2014 confab? Imagine that if Jonathan, that is now telling us in that video that we play all the time, that Nigeria is it is just the British intention to keep us together. Okay, Jonathan, thank you very much, must be. Thank you so much, Omoluabi Jebode. Jonathan should have concluded with that confab, and the North would have been shaking and shitting now. But you know why? They did not give Jonathan the opportunity. Eshegon Yami Olaodua. Ọlọ́run ní jẹ́ kí èmi jọra mi lójú. But mo bẹ̀ yín, ẹ má ká continue láti máa fún ìyà onítìrí jẹ. Ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí bíbá. Àwa ti sọ̀rọ̀ ìyà onítìrí àti move forward. Àti sọ ta fẹ́ sọ lé lórí. You might not like me for that anymore. I don't want you to like me. Ẹ ń ṣe ìyàwó mi. Ẹ ń ṣe àwọn ọmọ mi. Ìyá tó bí mi lọ́mọ ó wà lórí show báyìí. Mo ti lọ rí ìyá mi bí ṣe dọ́dọ̀ ìyá mi, ó kọ́kọ́ bí mi kí ni máa jẹ. Mo ní máa jẹ mọ́ínmọ́ín. Ó ní náà wọ́n ní àwọn náà ní mọ́ínmọ́ín nílé. And kò síjọ́ tí bá lọ sọ́dọ̀ mọ̀ sí mi máa jẹun. Mo ti lọ síbẹ̀, èmi náà ti lọ. So kò sẹ́ni kankan tó sọ pé ẹ má like mi o, ẹ má like mi rárá. As long as my mother is there to love me and my wives, it does not matter how you are acting. Ìyàwó mélòó ni Koiki wá ní? Ìyá mi náà, ìyá mi Fatbi, ìyàwó mi ni wọ́n, ìyá mi Sarah, gbogbo yín náà ìyàwó mi ni wọ́n. Tatúró tún sọ̀rọ̀, motivation, níbo nìyẹn wà? Kí ló ń sọ? Smart people. Gbẹ́jẹ́jágbájágbá lọ́kọ̀ọ́kọ́ jágbájágbá. Ìtòmárí mọ lórí program nìyẹn. Ẹ̀rí tó bá jọ mọ ọkọ Yorùbá lẹ́yìn, ẹ̀yin ò ní fi picture yín síbẹ̀. Ẹ̀rí pọ̀ máa lè níyìn èmi Koiki gbójú mi síta for 3 years. Ẹ̀yin ò lè. Imagine it's on YouTube. They can't live. Look at it. Motivating Africa. What are you motivating? I am the one motivating Yoruba that will enlighten and wake up Africa. You are motivating, you can't bring out your face. You can't bring out your face. Weary. Mad people all over the place. Kilo motivate. Motivating what? You are motivating what? To delete the comment. You are African Confidential. I only spoke to him during one of our Twitter space. Some few weeks ago. But African Confidential is not a ghost. Oh, Los Rally, l'America. Mad people all over the place. So, what am I trying to say? Fungobomo Yoruba and the Biafra. I know you love Peter Obi. A lot of you will be disappointed. Oh, hey! A lot of you. Benny, I know you were there because I saw your footage. I know you were at the rally. Jonathan should have destroyed the North on our behalf. But Jonathan is a drunkard. Olórí burúkú ni bàbá yẹn. Ọmọ àlè ni Jonathan. Jonathan ló yẹ kó tẹ̀rí. So the North have now become smart. They knew that Jonathan was trying to do something. Ètè meeting gbé àbí ẹ jẹ́ ká lo Vaseline wa. Ìyàwó mi máa ń bèrè kí ló dé tó ṣe máa ń lo kíní lórí live show. Mo ní mi náà. Oníṣẹ́ Vaseline fún mi lówó ni mo ní wọ́n sanwó fún mi. Or endorse me. Or fún mi lówó bọ̀ tẹ́ mọ̀. London boy. So Jonathan olórí burúkú, Jonathan should have destroyed the North on our behalf. So the North now understand that for Tinubu to become the president, I'm dealing with Peter Obi now. The North understand that if Peter Obi gets there and become our president, for argument's sake, I can see Peter Obi would try to bring a little bit of sanity back into what is known as Nigeria, but it cannot fix economy. As of today, the inflation in Nigeria is about 22%. And I know it's more than that, but for argument's sake, when Peter Obi gets there, he will talk to those of us that are agitating.
It will say that we have, look, Peter B will say we have the right, but he's not going to do anything until 4 years. If he's able to come back another 4 years, but the question to those that are supporting Peter Obi is, are you sure that the northern part of Nigeria want Peter Obi as your president? Are you sure? Are you very sure, Aziz Adeyemi Morimbe? We appreciate every single one of you. Are you sure? So now, what do you think is going to happen if Peter Obi does not win the election? What do you think is going to happen? Emuyedani. Let's go to Tinubu. Tinubu is the favorite of the Yoruba people, not those of us that are campaigning for self-determination. But a lot of people believe that Tinubu going there not literally mean that they will have 3 square meals. Tinubu cannot guarantee every single body in Nigeria a 3 square meal. But he can guarantee himself that he will be a president. He will be able to pashe. Kí ló ń pè ní pashe in English? He will be able to make decision that can give the North headache. Tinubu will do that. We might issue orders. Thank you so much. Tinubu will be able to give orders, and he will want that order to go into the history of Nigeria. He will give command. He will do so. But one thing that they will do from the northern part, I'm talking about, for argument's sake, should any one of them become the president now, what they will do for Tinubu will be worse than what they have done when Jonathan was in power. We will see sabotage of the government. We thought we have seen it all with Buhari's government for 8 years. Do you know that this government is the most corrupt government more than Jonathan? How many people agree with me? That this government that has been running, let's leave sentiment that we are doing Yoruba nation, Biafra nation. Let's just leave that aside. Let's just look at it from the argument's sake as a Nigerian and as a Nigerian. Do you think that this government is the most corrupt even than Jonathan? How many people know that? Do you know why? I'll tell you why. Buhari, as he sees right now, President Muhammadu Buhari, I don't think Buhari is the one dead. I believe Buhari is dead. That is my own opinion. You don't have to agree with me. I, Olayomi Koiki, believe that Buhari is dead. You might say, but Koiki, don't be crazy now. Nonsense here. Okay, Buhari is not dead, but Buhari's got dementia. He doesn't know what is happening around him. If it was false, hear this very well. Tó bá jẹ́ pé irọ́ ni wọ́n pamọ́ ìyàwó Buhari pé the younger brother, same mother, same father, is the Director General of the Mint. What do you think has happened in 8 years of this government? Auntie Miyetti, Queen, also agreed that Buhari is, but Emma Ekatesopo is dead. Buhari's wife, Aisha Buhari, do you know that till now, they have not come out to say that that guy is not the Director General of the Mint? The question then is, let's now look at the tragedy of the 8 years of this government. Forget about Buhari came, petrol was this, was that. Buhari came to finish the job ahead of this 2023 election. President Muhammadu Buhari has literally come to destroy. Thank you so much, Eunice. Ekabo Soreto. President Muhammadu Buhari came to destroy ahead of the 2023. You know why? Because from the day one Buhari was the president, he knew with all the caliphate that the presidency is not going to go to the southeast, but it's meant to come back to the southwest. And by bringing down the country down slowly, gradually,
because tí Buhari bá ṣe very fast, Tinubu máa rí signal yẹn pé you know that there were a lot of fight between the two of them. We were thinking that Tinubu was not going to endorse Buhari again in 2015. What with Tinubu Mora? You know we have said blah, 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 blah. But Tinubu did not foresee that President Muhammadu Buhari is not ready to leave power to the Southwest. Let me say this. We might hate Tinubu, we might not like him, but should Tinubu go there, he would try to destroy the North. He might not be able to finish it in 8 years because destroying the North has been built by the West for the last 63 years. So let's minus 63 years of Nigeria from 8 years to Tinubu Fema destroy North. Is Tinubu going to move? Is he going to have the energy? Is he going to have the energy to bring back all the military architect? I'm not talking about just changing them. The one in the North, Towa ni Daji, Towa ni this, Towa ni that. Is he going to bring it back to the Southwest? So let me come back to the Yoruba people. This is why we are saying Tinubu is not your savior. As the election is getting closer, don't be involved in that election. That election is not going to save any single one of us. That election is not for us. We should campaign for the Yoruba sovereign nation. We should talk more that the country that has been together, we don't want bloodshed. We want to go our separate ways. But I don't see that happening. Let's finish it up with Atiku. No. We need to talk about it. Because we are dealing with stupid Yoruba people that are not looking at the future. The future is no longer in Nigeria. The future is out of Nigeria as we speak. The West is not going to tell you that. Thank you so much, Idi Valley, for the super chat. Don't expect the West to tell you. As much as we are loyal, we remain Yoruba nation, but we are dealing with so many Yoruba people. Election. I know that between now and next week, we should wait and see. Atiku, careless whether he becomes the president of Nigeria or not. Yes. Alhaji Atiku Abubakar, he careless because everything that is playing out right now in Nigeria, it's all game. And when your mom play the game, these people, Nigeria is like a game to some people, and the game they are playing is either the North still remain the head of the rest of us, or Nigeria. They are fully ready now to destroy Nigeria so that nobody have it. And that is why we are saying to the international community. I was still reading the article that the British says they are going to ban visa restriction. Or visa restriction. The British government, the European Union, the African Union, the Arabs Union should now look into the humanitarian catastrophe that is about to get into Nigeria within the next couple of days. I am not scaring you. We are not scaring any one of you. This election is completely a different thing entirely.
Are we going to see fight in Nigeria between us and the government? And I'm not talking about us, those of us. I'm going to do that. Game Yemajade, the soldier game. In the next couple of days, I'll be doing more of that, just to prepare our mind. Then, can we prepare mind the Awamo Yoruba nation? We should not be scared. This is a rough time that we are going through. I know that not any one of us is at home, including myself. Whatever is going to happen in Yoruba land is going to affect me personally, as much as it's going to affect millions of Yoruba people. But be rest assured, should we all defend and fight it now, it will be the last part of Nigeria that we'll ever hear again. But people are being unbelievable. But successful. We don't have the kind of weapon that the federal government have. We don't have even the people that wants to come out. So we only have proportion of people at home that are interested in Yoruba nation. We might see pickpocket of riot there, protest there, and before they will crush it down. Or keep politicians. But one thing I want us to remember at the back of our mind is we have good alliance already with the Biafra. The federal government is ready to go in full confrontation, not with the Yoruba people. Let me say this clearly to you. The federal government of Nigeria wants to go full confrontation with the Biafra. The Biafras have been more prepared for this day than we, the Yorubas. But what we can do to put the pressure so that if crisis is going on in the southeast, we must not leave them alone and say, hey, come and deal with them. Because when they finish dealing with them, you know where they're coming? They're coming back to deal with us. So my word of encouragement from now on is we must all be prepared to mount the pressure on our own representative. And how do we mount that pressure? A full-scale protest. That protest can bring out anything in us. I won't go into all those conversations. Ọ̀rọ̀ tí mo sọ ti yé gbogbo yín. A kì í ṣe ọmọ kékeré mọ́. Ṣẹ́rí tí federal government bá bẹ̀rẹ̀ sí ń bá àwọn ọmọ Ìgbò jà. A gbọ́dọ̀ sásẹ́yìn o ní Southwest, because they are coming back to deal with us as well. There will be more military personnel mobilized to the Southeast than the Southwest. The federal government, this government, is ready to deal with the Biafra more than us. And we must be ready within each of our own zone. I am not asking you to go and kill anybody. I am not asking you to destroy anything. But be prepared for the protest that will bring the real people in us out. And the message is already clear to a lot of you. And that will save the lives of a lot of us. This is not a time to play prank. This is the time to protect each one of us. I know we have issues. We hate the Igbo. We don't like it for any reason. I totally agree, if that's what you want me to say. But one thing is, we must be ready to make sure that when the heat is going on in the Southeast, we in the Southwest must also be giving the heat to every one of our kings and politicians. It does not matter how it's going to be painful. We must not think that the government is not going to deal with us.
the federal government will deal with me and you. I will be using Eno láti fi bá yín sọ̀rọ̀ between now and the next couple of days. I cannot give order and say to every Yoruba to sit at home. The Biafra have done that is just to minimize the carnage that is going to take place in the southeast. There will be confrontation by the federal government and the Biafra in the southeast of Nigeria. The international community will respond, but not immediately. They will respond. They will come to the aid of the Biafra. But things would have been upside down. And this is the time to leave the sentiment of whatever happened between Obafemi Awolowo, the chief, our father, and Azikiwe. This is not the time to bring everything that has happened during the Biafra war that, hey, the Yoruba people supported the federal government. This time around is different. This time around is a different energy. And we all need to build that energy together. Not every Biafra will be returning home, but I am also telling the Biafra on the ground in the southwest to be ready to support the Yoruba when we come out. The federal government cannot fight every single one of us in one go. The whole military architect in Nigeria are well trained, fully trained. Been training ever since Nigeria has become an independent country. Whether training in a large scale, in a small scale, but we will not fight them in a conventional war. There is no way you can fight the military. But prepare for what is known as the guerrilla warfare. And what do I mean by the guerrilla warfare? What I am doing right now is a guerrilla warfare. And guerrilla warfare comes in different forms and shape. But what we, the Yorubas, must remember is Ema Dade Igbowo Nikan. I understand a lot of Yoruba people are just waiting for Chief to make that energy conversation out. Let us tell Yorubas are right behind him. From the southwest to the southeast to the middle belt. I can see Governor Autumn is going to defend the aspects of the land of middle belt. The federal government is now scared. And that is why they are doing everything at the last hour to bring down every single one of us. We are now at a very, very crossroad. We are not the one bringing war to Nigeria. It's the federal government that refused to have a dialogue of moving Nigeria forward from the indigenous perspective. We, the indigenous people, have spoken that we do not want to be part of Nigeria. And the right is there under the international law. The federal government is not ready to dialogue with anybody. Let us not be scared. Our Nikaduro. I know a lot of you don't have the money to stock enough food in the house that's going to last you months. Orotomboy, the crisis to hit Nigeria, go short of 1 week, go short of 1 month. It could last a couple of months. I gave a statistics of 6 months. And in 6 months' time, the international community would have no other option to start debating roundtable security meeting about Nigeria. The federal government has failed Nigerians. Nigerians have now suffered in the hands of this government. And this government is not ready to bow down. The government wants more chaos.
so that they can roll out the military and declare curfew. Curfew. We must not listen to them. If the federal government issue any curfew, we will disregard such curfew, because that is when they will massacre as many people and bury you in a shallow grave. And curfew kokon in Yoruba land. I know your Yoruba governors are having meetings back to back. I know our kings are having meetings back to back. Everybody's preparing for the worst case scenario as this election is getting closer. Gbogbo ọmọ Yorùbá ò gbọdọ̀ gba curfew. Tí federal government bá issue curfew, we must not allow any curfew in Yoruba territory. We must disregard any curfew that is coming even from the state governor. Your state governors have failed you in 8 years. They refuse to listen to your plight. They refuse to listen to the hunger, the insecurity, the killings, the massacre. And one thing is, every one of us have now got to the stage to be ready to lead. We are not just going to lead, we are also going to protect all our women, the widows, the children. You must now be very careful about your surroundings. We do not know who is who anymore that have lived with us in the last 8 years. Ẹni tó rò pé òun rán níṣẹ́ tí kò kí ń ṣọmọ Yorùbá, tó jọmọ Haúsá, tó jọmọ Fúlàní, ọmọ Niger. Don't trust anybody. We are not scaring you. You will. The analysis that Seun Okinbaloye is doing now is about election. Seun Okinbaloye will start talking about crisis when things start heating up. Don't expect this kind of conversation right inside the mainstream media in Nigeria. They are not going to tell you that. I was in Nigeria in 2019. I witnessed crisis in that election. This crisis, don't bother this time around, Omajuti 2019 law. Our Yoruba nation call a federal crisis. The federal government has brought the crisis into Nigeria for their own selfish gain. Just somebody was knocking my door. I love the breathing fresh air, and it is still bright, and my battery cells are still very good. I am begging us, this is not the time to joke. Don't get involved in this election. Ọ̀pọ̀lọpọ̀ níbo Koiki tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, we are going to give opportunity to Atiku. Nobody in that presidency is expecting anybody to win. Hey, Tiri Signani. President Muhammadu Buhari does not want anybody to win this election. Why do you think that our father, we might not agree with their views, but they have done and played their role? They are Ferry. He's talking about interim government. El Rufai is talking about interim government. Oh my God. Nigerians do not know what is about to hit them. Nobody in that presidency wants anybody to win this election. Buhari is not ready to let power go away from the north. You don't know the power of power. Oh, magbara tó ń pè ní agbára. The power. Oh, mo tó ń pè ní power ni. Èèyàn máa ń ṣílò. Àwa náà ti abuse ẹ̀ díẹ̀ lórí social media. I'll get out, you lushi. It's power. That is the power. Agbára. Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, ọmọ mi náà fi jọ bọ̀bọ̀ yìí mẹ́. Ìwọ bó ṣe ń lo agbára yẹn, nǹkan pè lágbára nìyẹn. Mo rí ìyàwó mo dúpẹ́ làwà. Power shift. A lot of you are not following astrology.
I am following it. Whatever is happening in New Zealand is happening in Africa. There was a power shift this week. I want to see if anybody is with me. Where do you think there was a power shift? The government people are following the world. In your conto power to olórí ìlú kan ó ṣe kúrò nílùú ó ṣe resign. Ta ló mọ̀ bí tí olórí yẹn ti resign? I'm waiting for comments. Olórí kan ṣe resign within the last 72 hours. Moriembe, Michael Galway, mo bá sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi ni dáadáa á ti sọ̀rọ̀. Ta ló mọ̀ bí tí UK, okay. Hey, break it down. And TV today. Oh my God. She tried. Scotland. There was a power change in Scotland just under 48 hours ago. Nicola Sturgeon decided that she can't take the heat anymore. Do you know why? Kidney reason. I might not be right. I think that Nicola Sturgeon does not want Scottish to have a referendum. And the Scottish people want a referendum. Muki Princess Adebimpe Adeniyi Awoni. Nicola Sturgeon was a very strong woman. Or let me reverse it. I might be wrong. Maybe she wants referendum, but the power to be, there's some power to be that knock her off. The world is changing, and it's changing very fast on every one of us. Check out back out there. Mommy mi Toyin Akinloye ẹ ṣé gan ni mommy mo kí gbogbo ẹ̀yin ìyá wa Ọlọ́run jẹ́ kí èmi jọra mi lójú ọmọ Ọlọ́run ni mí ọmọ tó bí dáadáa. But we have given her the adequate respect then. We don't need to give that anymore. And there's nothing to be shy about talking about it. You might not like it. We don't care. And that's the way forward now. Our way forward. We should prepare for the uncertainty that is about to happen. I will wait for further instruction. Yeah, Nicola Sturgeon supported the referendum, but the British government frustrated her. That's why I said, reverse or but I think she was into the Scottish people having their, independence. Eshegoni Yawa Bike Shokoya Shokoya. I feel koya fun gbogbo ọmọ Yoruba. Check out back call. Can we balance conversation here? Emma Gboro Yanitiri Wasibi. Let's talk about way forward. Koiki, she just push for dialogue. Look, I love dialogue. Wallahi, the federal government back pay Baba Adek Akitoye. But okay, the dialogue now is a law. Go she dialogue and law slow one down. No, we don't want that kind of dialogue. We want a dialogue that we can go. But dialogue to Mama Waye. David Coker, dialogue to Mama Waye. Ogboro wa nínú building United Nations. Dialogue yẹn gbọ́dọ̀ wà nínú okay call tí ń bọ̀. Ẹ má bínú àìtíra speaker ẹnu mo fi ń ra gbogbo kíní but ẹ mọ̀ Kudi owó ní ibi tó wọ́n bá sí má ní kíyàwó ẹ ṣe kó ṣe fried rice fún ẹ. Ẹ̀gbọ́n mi wà mọ̀ kẹ́ má fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ẹ má kó pẹ́ ẹ go straight to the point ẹ ti wà live. Ní ọ̀dọ̀ alájà. Àwọn tí wà ti àjálélé má bínú mọ̀ rí ẹ̀. AYT UK mo pé alájà nǹkan bẹ̀ ìyá àgbòwò. Alájà alájà. Báńkì alájà dáadáa mo kí gbogbo yín tàjà kò ní bàjẹ́ fún yín. Ẹ wo orí gíríkì o wọ́n ti pààyàn lẹ́pẹ̀ yẹn méjì. Wọ́n ti pààyàn lẹ́pẹ̀. Bẹ́ẹ̀ méjì níbi àwọn yàyà mọ́lápọ̀ ẹ̀ níbẹ̀ yẹn àwọn wákàtí ti daṣẹ́ lẹ̀ tó ṣe títì wọ́n náà wọ́n rówó fi jẹun àwọn ọ̀rọ̀ ti darí mọ́ ìbò ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ eléyìí kò dẹ́jọ́ oyè bádẹ́jọ́ mọ́ ẹ̀yọ́ dàgbé ojú everybody ti ń là ó. So ìwọ ló wà nílé lọ́nà àjà ló wà níbi tí ó wà.
kí ló lè sọ fún wa pé election tó ń bọ̀ ní next week bí a gbogbo rọ́tẹ̀mí ń pa táwọn èèyàn pé kó ìkí gbogbo analysis ẹ̀kọ́ fífi gbọ́ lọ́rùn ìwọ ló wà ń lé election ń bọ̀ ní next week kí ló lè sọ fún ọmọ Yorùbá bóyá tó ń wo tó ń lọ nílé nísìnyí àfẹ́gbọ́n tó fẹ́ sọ fún wa. bàbá ẹ wo onídìíkà tẹ tọrọ ara jẹ mọ́ gbogbo àti rojú lẹ bàbá ní 2+4 ní kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú election ló wà tí bá sọ kankan fún yín bẹ́ẹ̀ kan one naira sí lọ́wọ́ mi bí ṣe wà mo dẹ̀ lówó lákàntì one naira sí lọ́wọ́ mi mo dẹ̀ lówó lákàntì mi ò lè gbà no anything. àkílódé tó ṣe lè gbà ibi báńkì wà open náà wà kọ́ lọ báńkì wà dẹ̀ gbowó jáde. báńkì olóòdù atm pos no money everybody no money láì tí mo ti látàwọn ọmọ oúnjẹ látàrọ wáyé. so ìwọ tó lówó lọ́wọ́ òrówó gbà so ǹjẹ́ ọ̀rọ̀ owó yìí ìjọ máa níyànjú títí di date a máa fi selection ǹjẹ́ àwọn èèyàn máa rówó gbà títí di next week. ìtẹ́rí tó wà máa di àpò election bẹ́ẹ̀ mi ṣe ń wò ọ̀rọ̀ owó ìkọ́ la tún máa sọ ẹ̀rí bọ̀rọ̀ mi la tún máa sọ torí kò ní ṣẹlẹ̀ àní sọ̀rọ̀ pa owó mọ́ because owó yìí ó ti ń wú olè jáde ó ti ń wú different ó ti da Nàìjíríà rù ẹbí election yẹn kò ní nǹkan tó ṣẹlẹ̀ lórí yẹn ní ìrúgbìn kan lè ṣẹlẹ̀ lórí yẹn for now. ok o ṣe gan ni inú mi dùn pé wọn ló kọ́kọ́ bá mi dá sétò lẹ́nìí báńkì alájà dáadáa ìyá Ìgbòho mo kí gbogbo ẹni tẹ wà lájà kò ní bàjẹ́ fún wa àárín gbogbo ọ̀ ní kò ní kódà àwọn tó ń support PDP àti APC àbáyíjà àní kájọ gbé yẹ̀wò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá bó ṣe yẹ lọ chuk I was just thinking what if Ekeremadu is taking refugee in UK you know good this my brother the line is open. Studio number nìkan ẹ má pè sórí 979 yẹn òun la fi ń ṣe Facebook lórí kó má di pé a máa bára wa jà mo rẹ̀ fẹ́ ká bára wa jà lénìí ẹ má gbọ́rọ̀ yọ ní tìrì wá àsàn yẹn lórí platform lénìí àti move forward hello caller Yorùbá nation àti election ṣó máa wáyé ṣé kò ní wáyé kí ló fẹ́ ṣẹlẹ̀ òun la fẹ́ máa gbọ́ way forward ṣé ká dàrú ni Koiki ìwọ náà máa ẹ tún sọ̀rọ̀ àní ẹ fún wa ní ọ̀dà èwo lẹ fẹ́ ń bẹ̀ ẹgbẹ́ òsókè. Yóò dára fún yín o. Bàbá ló pè mo mọ̀ pé yín ni mo save number bó ti bá ti gbọ́hùn yín yẹn mo mọ̀ pé yín ni ẹgbẹ́ òsókè bàbá dáadáa. Bọ́ọ̀ ló ṣe mọ̀ pé ọ̀rọ̀ ìbọn kọ́kọ́ wí iná sínú ayé rẹ̀ mo gbọ́wọ́ lé lórí ọwọ́ ìpè. àdúrà máa ń pọ̀ àwọn máa ń gbàdúrà yẹn wọ́n á ṣí fìlà mi. Àmì Jésù Kristi. Ó ní òní jóná dànù. Àmì ẹ bá ń ṣàmì ẹ̀yìn yan mi. Ọwọ́ ayé òde ní tú ọ. Àmì ọbẹ̀ kọ́ wáyé mú mi náà ni kò dẹ̀ ní mú mi ọbẹ̀ kì í ṣiṣọ́ bàbá Ọlọ́run jẹ́ ìṣiṣọ́ àmì. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ní rárá àti àwọn tó ń gbàdúrà lọ́sàn-án lóru àti àwọn tó jẹ́ pé wọ́n wà nínú ilé wọn tí wọ́n ń gbà wọn tó ń gbà àti àwọn tó jẹ́ pé à ń gbà àti àánú Ọlọ́run tó jẹ́ pé ó gbé ní kọjá ogójì ọ̀sán àdógójì òru bíi nítorí. ẹ bá ń ṣàmì èèyàn mi àdúrà ló ń ṣe fún mi. àmì òṣèlú àmì àmì Jésù Kristi ilẹ̀ òmìnira Yorùbá máa wáyé àmì ó yẹ gbóhùn sókè bàbá. ó ti ń ṣẹlẹ̀ ó dà. ó ti ń ṣẹlẹ̀ kí gbogbo èèyàn gbọ́ Ọlọ́run gbàdúrà mi ó sì gbàdúrà gbogbo ènìyàn tó ń pè wípé àmì ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà mo rí. ó gbàdúrà wọ́n débi wípé Buhari ṣàṣìṣe ayé rẹ̀ báyìí ó ṣàṣìṣe wípé ká mọ̀ ná 500 mọ́ ó dẹ̀ ṣàṣìṣe wípé ká mọ̀ ná 1000 mọ́ àṣìṣe ni ẹnìkan ni ó ṣàṣìṣe tá a máa fi bọ̀ ó ti ṣàṣìṣe báyìí. àwọn èèyàn ti ní wípé ó ti ṣàṣìṣe àtàwọn ọlọ́jà wọ́n rí pé Buhari ṣàṣìṣe àtàwọn olóúnjẹ Buhari ti ṣàṣìṣe àwọn onímọ́tò Buhari ti ṣàṣìṣe àwọn tó yẹ kó máa gun márúwá tó jẹ́ pé gírádẹ́tì ni wọ́n tí wọ́n gun márúwá Buhari ṣàṣìṣe àtàwọn onímọ̀síìnì Buhari ṣàṣìṣe nígbà àwọn èèyàn fúnra wọn náà jáde díẹ̀díẹ̀ báyìí kò sẹ́ni tó sọ bóyá èèyàn fún wa ní kinní kan àmì tó jẹ́ ká jáde this and that mo gbà wípé bí ìpè bá jáde báyìí torí pé mo listen ní 24/7 ni mo wà lórí line all the time. Tí wọ́n bá ní pé ká jáde ní ìsìn báyìí ẹ̀bẹ̀ ni àwọn èèyàn ó bẹ̀ wípé ìjọ àwa náà fẹ́ jáde. Mo sì mọ̀ wípé ìjáde yẹn kì í ṣe ìjáde pé ọlọ́sẹ̀ kan méjì mẹ́ta mẹ́rin yóò ẹ̀ ní ń bọ̀ wọ́n bá wa dá sí. Kì í ṣe Yorùbá nation ló fẹ́ dá wàhálà sílẹ̀. Buhari fún rẹ̀ ti mọ̀ pé òun fẹ́ dá wàhálà sílẹ̀. Number 1 ẹ ló ṣe gbogbo èèyàn ń gbọ́ mi. ó kétékété bàbá mo dákẹ́ ni káwọn èèyàn lè máa gbọ́ yín. Number 1 ká yá máa kọ́ lẹ̀ kí gbogbo èèyàn yá máa kọ́ sílẹ̀. Buhari ṣètò sọ̀nà wípé tó ń bá fà tó bá tóra wọn dáadáa wọ́n lè ráyè máa lọ bí tó ń bá fẹ́ lọ. Yóò fi àwọn kan díbẹ̀ wípé ká wá
ṣe ká wá gba ìjọba kí àmì wá gba ìjọba ṣé bí ọ̀rẹ́ rẹ̀ ọmọ rẹ̀ Kano tàbí fẹ́ Kano ní àbí ibo tó ní ìjọba tẹ ẹjọ́ ní ẹrùfà tiẹ̀ wá tiẹ̀. Kaduna yóò dáa fún ọ iye rẹ̀ ò ní ra ẹrùfà sọ̀rọ̀ jáde wípé ó fẹ́ kí wọ́n wá da nǹkan orúkọ bá wá da nǹkan orúkọ ẹ wà ní pé àmì gbàjọba bàtà ìjọba wá gbàjọba tá ẹ wà fi ìjọba kan síbẹ̀ fìdí ẹ gbogbo owó tó náà ti kó torí kò tí ì sí ìjọba tó kó owó tó Buhari ó fi àbúrò ìyàwó ló fi síbi tó ti ń tẹwó jáde wá kò ṣẹlẹ̀ ní Nàìjíríà rí ètò ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ ní Nàìjíríà rí ìgbà kẹta rí bí mo ṣe lẹ́bẹ́lẹ́bẹ́ bí ọmọ ẹja yìí àwẹ̀ ti sọ mí di lẹ́bẹ́lẹ́bẹ́ bí ọmọ ẹja bí mo ṣe di lẹ́bẹ́lẹ́bẹ́ bí ọmọ ẹja yìí ìgbà mẹ́ta ló dà tí wọ́n ti pààrọ̀ owó lójú mi Ọbásanjọ́ pààrọ̀ kan ó gbé wa kúrò ní pound sterling ó gbé wa kúrò ní pound and shilling ó gbé wa sí náírà nkọ́bọ̀ ó ṣèjì ọwọ́ mọ́tò láti ráìtì ó ṣèjì sí lẹ́fìtì pàtó tún ṣèyẹ tán ó já wa dànù kúrò ní wípé ká máa gba físà ká jẹ́ físà free sí orílẹ̀-èdè tó jẹ́ wa lónìí títí ìyẹn Britain wọ́n jọ fọwọ́ sílẹ̀ ara wọn àti Margaret Thatcher wọ́n ń bàjẹ́ láti bẹ̀rẹ̀ sí Ọbásanjọ́ ní gbogbo wọn lọ rí ní ìsìn pé báwo ni a ṣe máa ṣe Ọbásanjọ́ lẹ́nu wípé kó ní ọgbọ́n kankan wípé bá ṣe máa ṣe kankan mọ́ báyìí ó ti dàrú ṣùgbọ́n òyìn tó bá ló máa sálọ nínú wọn irú wọn dà ibi tó bá fẹ́ gbà sálọ irú náà máa dà lókè yìí báyìí àkámọ́ ti dé bá àwọn ènìyàn ṣùgbọ́n àwọn náà ò ní bọ́nú ẹ̀ ó tó ṣèyẹn nìkan owó tún lọ ṣe bí Buhari náà ló change owó last time ó fà akẹ́kọ̀ọ́ rí bí ìgbà tá a sọ ní báńkì ní ìgbà yẹn ní 1984 something like that tó fà akẹ́kọ̀ọ́ rí mo wà ń padà bí sílẹ̀ kó gbà yẹn ṣé eléyìí tó wá gbé kalẹ̀ yìí eléyìí ò ti ṣẹlẹ̀ rí wípé owó wa báyìí ni kò ṣe lọ báyìí ni kẹ́ ẹ má ṣe gbà mọ́ ó fi okùn sí ọmọ ènìyàn lọ́rùn ó wí ni pẹ̀lú àánú pẹ̀lú ẹnu àṣẹ ìpè gbogbo àwọn ọmọ Buhari pátá àti gbogbo àwọn tájọ gbìmọ̀ papọ̀ wọ́n wọ mi ni àmì Jésù Kristi wọ́n máa wọ mi ni àmì Jésù Kristi wọ́n wọ mi ni the pain is too much our people are suffering from every part of Nigeria not even just south west and south east it's too much. wípé UN ń bọ̀ Nàìjíríà mo rí wípé UN ń bọ̀ sẹ́ bí UN bá dẹ̀ máa wá nínú ẹ̀jẹ̀ ní UN tó máa wá owó Àtíkù dẹ̀ máa dá wàhálà sílẹ̀ owó Àtíkù ti dá wàhálà sílẹ̀ báyìí o orí Buhari dẹ̀ ni gbogbo ẹ̀ ti máa dàrú kí gbogbo èèyàn gbọ́ eléyìí ò lè létò mọ́ iye àwọn tó bá pera wọn ní wòlíì iye àwọn tó bá pera wọn ní wòlíì tàbí oníṣẹ̀ṣe tàbí aláàfáà tó bá gbàdúrà wípé kí Nàìjíríà ó dáa tí wọ́n bàjẹ́ lójú ayé wọn ni tí wọ́n máa bàjẹ́ lójú ayé wọn bàjẹ́ kò ń ṣe lẹ́yìn wọn ohun tí wọ́n ní máa kọ́kọ́ bàjẹ́ káwọn ọ̀dọ́ tó kú dànù òfo ni wọ́n padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run nítorí wípé ó ti tó gẹ́ báyìí ṣe pé bóyá kẹ́nìkan sọ̀rọ̀ kó àbí kẹ́nìkan kan sọ̀rọ̀ sókè àwọn ti ń sọ̀rọ̀ sókè láti 2017 2018 2019 2020 2021 títí di pé 2022 títí di ìgbà tó jẹ́ pé wọ́n ṣẹlẹ̀ báyìí wípé Buhari ò ní parí ìjọba iṣẹ́ ìdìbò yóò dẹ̀ ní jẹ́ ìdìbò ṣé náà ni wọ́n sì ń dá sójú títì àkókò bọ̀ tí ò ní sẹ́nikẹ́ni tí ó dáná mọ́ gbàgbé bàtẹ́ ìgbékalẹ̀ kò ní sí petrol station kò ní sí kankan nítorí wípé tí ò bá dàrú àwọn ní jáde a lè máa bọ́ kì í ṣe wípé Ìgbòho ní wálé lamẹ́ríkà ní kúrò bẹ́ẹ̀ wọ́n tó bẹ́ẹ̀ kan fọwọ́ kan lamẹ́ríkà ní Kánò gbọ́dọ̀ kú síbẹ̀ kò gbọ́dọ̀ kú wọ́n là gàmà Fúlàní gàmà wẹ́ Kánò gbọ́dọ̀ kú síbẹ̀ ó gbọ́dọ̀ kú ó wọ́n àbí gbogbo ayé wọn dá tó bẹ́ẹ̀ tábàlágbára kan sọ pé wọ́n pa Kánò wọ́n mọ̀ wípé ilẹ̀ Haúsá máa rún wọ́n àbí gbogbo ayé wọn dá tó bẹ́ẹ̀ Ọlọ́run ti tán tó fẹ́ jà Ọlọ́run ti sọ fún àwọn wípé láti ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn mo dẹ̀ ń ké ó wà lórí Facebook síbẹ̀ ó wà lórí Instagram àbí mo lẹ́lẹ́ gbé gbogbo ẹ̀ kíní kan yìí tẹ́ ń tẹ̀wé káàkiri ó wà gbogbo ẹ̀ káàkiri ó wà lórí YouTube ilẹ̀ fẹ́ gba ilẹ̀ padà ilẹ̀ ìlú Èkó fẹ́ gba ìlú padà ground wants to take the ground ilẹ̀ Oǹdó fẹ́ gba Oǹdó padà ilẹ̀ Ògùn fẹ́ gba Ògùn padà ilẹ̀ Ìlọrin Kwara fẹ́ gba Ìlọrin padà ilẹ̀ Oǹdó fẹ́ gba Oǹdó padà ilẹ̀ Èkìtì fẹ́ gba Èkìtì padà ilẹ̀ Ọ̀ṣun fẹ́ gba Ọ̀ṣun padà ilẹ̀ Ọ̀yọ́ State fẹ́ gba Ọ̀yọ́ State padà bàbá ẹ̀ tó bá tó bẹ̀ pé ká má lọ ilẹ̀ máa gbà á ilẹ̀ máa wọlé ó ti tó gẹ́ náà kì í ṣẹ̀ṣẹ̀ lápìlì dé ilẹ̀ Yorùbá orí wa wọ́n ti sọlẹ̀ síbẹ̀ ní kí ló dé àwọn tó ń tẹja
ẹ̀ka tí wọ́n fi tẹ ẹja báyìí ó wà lọ́wọ́ wọn àwọn tó yẹ kí wọ́n ta gàdí lágbóni wà ní tí wọ́n fi ta báyìí ó wà lọ́wọ́ wọn wọ́n ní ó ti di owó àlòkù Buhari àti gbogbo ìjọba yín àlòkù lẹ́ máa wà ẹ ò ní wà ní tuntun máa ń láyé ẹ ò ní jẹ́ tuntun máa ẹ ò ní jẹ́ tuntun máa ẹ ò ní jẹ́ tuntun máa ọjọ́ tá a bá ti gbó ègúsí tá a bá ti gbó ẹ̀ kúrò lára rẹ̀ ayé ègúsí bàjẹ́ Buhari ayé yìí bàjẹ́ àti gbogbo ìjọba yìí pátá ọjọ́ tí èèrà sì dé èèrà ò lásán méjì ni. ẹ̀gbọ́n mi Frank ẹ má pe nọ́mbà tẹ́ ń pè yẹn jọ. àwọn tẹ́ ẹ bá wọ̀ ní máa bá kú. bẹ́ẹ̀ ni ẹ má bá sàmì ẹ má ṣe ẹ̀ dáadáa. ẹ ṣé gan ni bàbá thank you so much. tó bá jẹ́ plane lẹ́ bá wọ bẹ́ẹ̀ plane yìí máa já dànù. ibi tẹ́ bá ti sì pàdé ilé máa rí mọ́ yín. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. ẹ ò lè bá tiwa dé. kò sí mọ́tò báyìí kó ìkí kò sí mọ́tò ibi kankan mọ́. ẹ̀gbọ́n mi Frank ẹ yẹ pé nọ́mbà yẹn sẹ́ transport ẹ ṣé gan ni bàbá mi thank you so much. ilé tó ń bọ̀ yìí ó máa dùn ó máa dùn ó ṣe sọ̀rọ̀ pé kì í. ẹ ṣé gan ni. ó ti dé. ó ti dé tán kí bàbá yẹn ká sọ́sọ́ kòtò wọn ló kó ti dé. òrùn yẹn ó ti ń wọ̀ lọ lórí reflection ẹ̀ láti bẹ̀ yẹn ẹ ṣé gan ni. ó ti dé ẹ ṣé gan ni mo kí ìyá mi mo dúpẹ́. ọ̀gbọ́n mi Frank nọ́mbà tẹ́ ń pè é má pè because mo fi ń stream ọjọ́ ó dẹ̀ ti hang 9 yẹn ẹ ṣé gan ni thank you so much. ọ̀rọ̀ oúnjẹ jẹ. àwọn èèyàn ní oúnjẹ kankan jẹ. kábíyèsí ẹ. lábàdì. bọ́bá tẹ̀lé bẹ́ẹ̀ ló ti máa rí náà rí un ń bọ̀ wá bá ọ dá sí. ṣé wọ́n ní àwọn ò ní gbọ́ wọn ó dá sí lè tó wà lẹ̀. ọ dá sí o ti. no problem sir ẹ ṣé gan ni sir thank you. ẹ̀gbọ́n mi Frank ẹ má chito nọ́mbà tẹ́ ń pè é má pè because òun mo fi ń ṣe Facebook Koiki Oduduwa if not everybody bá ra new phone fún mi ẹ̀gbọ́n mi Samson ẹ̀gbọ́n sókè òun tí ń wọ̀ adúpẹ́ fọ́lọ́run láti bíbà ẹ ló kọ́là ẹ̀gbọ́n sókè. àjìjọ máa ṣe ni ọba ti jáde mi náà jáde. ẹ̀gbọ́n ahẹ́. ẹ kú iṣẹ́ gan-an ìmọ̀lẹ́ sọ̀rọ̀ òdòkù ọlọ́run gbàdúrà òní. mo ṣe parí program mo ti send clip mo ti send. èmi náà ṣe síta màá wò tí bá ṣe tán màá ṣe síta. ẹ wo ìṣẹ̀lẹ̀ Àkúrẹ́ ó wà ní dàrúdàrú Oǹdó wà ní dàrúdàrú Ìbàdàn wà ní dàrúdàrú Ifọ̀ wà ní dàrúdàrú Ṣàngó wà ní dàrúdàrú lọ́wọ́lọ́wọ́ mo ṣe sọ̀rọ̀ yìí mo ṣe báyàwó mi sọ̀rọ̀ tán ni. ẹgbọ́n eléyìí mo sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kí Ọọ̀ni of Ifẹ̀ náà wọ́n ṣe lówó wọn tó kó gbéra kó máa lọ Èkó níbi ní lọ́wọ́ tá a wà yìí jẹ́ kí ọba Benin kó gbéra kó máa lọ Èkó kí ìwé Ọ̀bàdàn kó máa lọ Àkúrẹ́ báyìí kí gbogbo wọn kan máa jáde àgbà tí ò bá kẹun sọ̀rọ̀ ó máa kẹta sáré. ẹ tó pè ló jẹ́ kí bọ́ọ̀lù mi lọ ẹ̀gbọ́n mi Frank adẹnikẹ́ máa pèsè nọ́mbà ẹ ti jẹ́ kí bọ́ọ̀lù mi lọ ń bìbà ẹ má sọ̀rọ̀ lọ. ó ń bọ̀ díẹ̀díẹ̀. mo rí ẹ̀kọ́ kan ní àárọ̀ yìí. ṣé bọ́ọ̀lù mi ẹ ti padà ó ti padà nísìnyí. mo gbádùn yín sà. mo rí ìkẹ̀kẹ́ láàárọ̀ ló gbé mi jáde. ṣé rí ọwọ́ Ọlọ́run wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. ṣé rí òbí tó gbé jáde gbọ́ eléyìí dáadáa. ṣé rí òbí tó gbé jáde táwọn èrò ń tẹ̀lé bí omi tó ń tẹ̀lé bí ẹṣú. ẹ kọ́kọ́ pera yín ní kíni àkíyèsí pé nínú àwọn tó tẹ̀lé yẹn àwọn mélòó ló ní voters card. That's number 1. Number 2, tí ò bá wọlé báwọn èèyàn ṣe tó lẹ́yìn ẹ̀yẹ táwọn èèyàn pọ̀ lẹ́yìn ẹ̀yẹ wọ́n ṣe máa bójú ti gbé ẹṣú nìyẹn. Kékeré la ṣì ń rí yìí lọ́wọ́lọ́wọ́ kékeré ni. Now àwọn àgbàyà gẹ́gẹ́ bí àkòrí nǹkan tí mo ṣe tán yìí àkùkọ gàgàrà kó rántí pé ìgbà kẹyìn lòun òjò ẹ̀sìn ti ṣú ó máa rọ̀ láìpẹ́ àti ọba o àti ìjòyè jẹ́ báwọn gómìnà ti ń lọ kóòtù ẹ fẹ́ lọ ṣe ní kóòtù náà ọjọ́ tó ti ń pariwo fún wọn kọ́. wọn ò dáhùn but now ó ti ń kàn wọ́n lára wòlíì ti ń gbàdúrà òdì Ọlọ́run ṣàánú wọn Ọlọ́run ti sọ̀rọ̀ pásítọ̀ ti analyze pé àwọn gómìnà kìíní kan high places ṣáṣẹ̀ mọ́ ní ó ti ń dojú ẹ̀ torí pé kò wá church mọ́. Let me tell you, I'm by the grace of God.
Ọlọ́run máa gbà àmín. Ẹ jẹ́ kí n mọ̀ tí volume ẹ bá ti padà lura. Ẹ ṣé gan ni. Thank you so much. Amen. Ẹ ṣé gan ni. Thank you. Merci beaucoup to everyone that have joined us. Ẹ má bínú. Ẹ̀gbọ́n mi Frank, ẹ̀yin lẹ jẹ́ kí live stream broadcast tá à ń ṣe níbẹ̀ yẹn. I'm not sure whether mo ní láti check bí a volume yẹn ti padà níbẹ̀ yẹn. If not, I have to end it and start it again. I'm not sure. Volume is okay now, yeah. Ẹ̀gbọ́n mi Frank ló pè lẹ́ǹkan ló jẹ́ kí volume ẹ má pè 979 àti sọ fún yín. Ẹ jẹ́ kó jẹ́ orí studio number. À ní jẹ́ káwọn èèyàn pẹ́ púpọ̀ so that àwọn èèyàn lè wọlé. Ó yẹ bá a máa ṣe quickly. Torí we have a lot of callers. Mr. Koiki, ẹ kúrọ̀lẹ́. Ẹ káàbọ̀ sórí ẹ má bínú ẹ̀yàn tẹ wà níbà. It's back now, yeah. Ẹ kúrọ̀lẹ́. Mo kí yàrá bíi tí a mọ̀. Sẹ́rí wọ́n ló rúgbó bọ̀. Bóyá dúdú ní bọ̀ ní bá pupa ní kò ti sẹ́ni tó lè yé báyìí o. Okay. But àsìkò ti tó báyìí, Mr. Koiki. Okay. Mo drive kọjá ní Ọjọ́ta ní ọ̀sán yìí. Okay. Ẹ yí ẹ báyìí kò sí lọ́jọ́ta. Ẹ yí ọ̀ sí lọ́jọ́ta Ayọ̀mí Kúndá méjì lórí ẹ. Gbogbo àwọn mọ́tò interstate tó máa ń wá láti different place tó máa ń wá lọ́jọ́ta yẹn. Wọn ò sí bẹ́ẹ̀ rárá. Gbogbo títí ẹ mọ́ lọ ní ẹ. Kò sí traffic ẹyọ kan báyìí lọ́jọ́ta. Single traffic báyìí kò sí lọ́jọ́ta. Mo kàn tẹ́ ní kí n lọ wo nǹkan tó ṣe. Àníkè Ọjọ́ta yẹn tí wọ́n bá ti fi àwọn agbófinró kan jófin ní Ọjọ́ta yẹn. Ṣé báwọn mọ̀ ọ̀bọ̀ sí máa ń paráàlú. Àwọn ọ̀bọ̀ sí máa ń yìnbọn fáráàlú. Tí wọ́n láti gbà tó ti ń yìnbọn fáráàlú bẹ́ẹ̀ wọ́n ti fi ọlọ́pàá kan agbófinró kankan. Wọ́n ní bá fa ìgbọ́ kankan ni wọ́n ti fi agbófinró kankan jófin ní Ọjọ́ta yẹn rí. Ìyẹn ló ń fún wọn confidence láti mọ wábẹ̀ láti mọ lé àwọn èèyàn mọ́ dàbẹ̀ ẹrú. Àwọn aṣọ́bẹ̀ yẹn di barak. Tẹ̀bádébẹ̀ sí wọn kàn tó mọ́tò wọn káàkiri ní Ọjọ́ta yẹn ni wọ́n sọ bẹ̀yẹn di barak. So ẹ̀yin yẹ̀ mú gbọ́. Ládùúgbò wa láyé Àjà ní sáàdì Ṣàkótẹ́dún yẹn. Tẹ̀bá mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lé ní Mr. Koiki. Káì olúwa o. Nǹkan rẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Rẹ́rẹ́run mo ti kọjá sọ́nà Ọjọ́ta yẹn kó tó máa pè mí kú pé nǹkan ti ṣẹlẹ̀ ní Ẹ̀pẹ́ o pé wọ́n ti blọ́ọ̀kì Ẹ̀pẹ́ o. So later tí mo máa tún wá dé wọ́n wá pè mí pé nǹkan Ṣàkótẹ́dún gbawó ẹ̀yà yẹn náà ó ti ṣẹlẹ̀ ó ti lànà o. So tiba because a fẹ́ gbọ́ mọ́ fẹ́yìn tẹ wà níta tẹ wà nínú ilé because àwọn tó wà níta they are concerned kó máa yẹ pé Koiki kò ń dẹ́rù bà wá gbogbo tó ń sọ yìí ń dẹ́rù bà tó ń lọ ni ẹ̀yin lẹ wà on the ground ẹ̀yin lẹ drive ẹ̀yin lẹ rí fílì èmi ní sì ti bá jókè báyìí ní mo kọ̀ láwọn èèyàn tó ń lọ tó wà ní bọ́ọ̀sì tá a London bridges kí ló ń ṣẹlẹ̀ gangan in terms of between now and next week kí lẹ lè foresee kí lẹ lè rí pé ó fẹ́ ṣẹlẹ̀ ṣé gbogbo ẹ̀ máa die down ṣé Buhari máa kó trillions of naira síta tó máa pressure ẹ̀ máa wálẹ̀ ṣe fi pé pressure ẹ̀ máa wálẹ̀ so that ká má ló máa exaggerate ju bó ṣe yẹ lọ. Mr. Koiki ṣe rí nǹkan tó wà lẹ́yìn ẹ jẹ́ sọ èmi ti sọ mo sọ fún mi sọ ní wíìkì kó ní earlier this week tó bá di Monday Mr. Koiki Nàìjíríà máa dàrú. tó bá máa fi di Monday. tó bá máa fi kíkọ́ tó bá di Monday tàbí wọ yìí. Àkílẹ̀ ẹ lálàá ni kílẹ̀ rí tó fi sọ pé tó máa fi di Monday Nàìjíríà máa laná. God bless you bàbá mi. ṣé rí èní nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ló jẹ́ kí mi mọ̀ ẹ mọ̀ pé láti jọ́ tẹ́tí ń gba gbogbo ẹ̀rú Èkó ọ̀dá sí ẹ̀ ń pé Lagos state àwọn ọ̀dá sí wọ́n kàn ń wò ni torí pé wà yìí sì fún wọn náà àwọn dáfọ́ yẹn àwọn bọ́ọ̀sì dáfọ́ tó ti wá ń kó owó wọn ò gbowó yẹn lọ́wọ́ wọn mọ́ meanwhile àwọn èèyàn tó fẹ́ lọ bí iṣẹ́ àwọn dáfọ́ máa ń sọ fún wọn pé táwọn ọba tẹ́ ẹ̀ bá ní new note má wọnú mọ́tò bí o ẹ wá kó àwọn èrò yẹn ni ṣé ti yẹ yín ní bus stop náà tí ọ̀pá ti wá wà ní weekend báyìí sí láti wà ní weekend báyìí tí àtọ́ bá máa di Monday ẹ mọ̀ pé níbọ̀dì olóṣẹ́ ní tìmọ́ sí wọn ti gbàtà mú ẹ mọ̀ pé báàgì máa bẹ́ sí Monday Monday yẹn tí báàgì bá ṣí old money tó wà lọ́wọ́ àwọn èèyàn tó láwọn fẹ́ kó lọ sí báńkì tí báńkì bá rí sí láti gbowó yẹn tí wọ́n dẹ̀ ní owó kankan lọ́wọ́ láti fi jẹun tí wọ́n dẹ̀ ní owó kankan lọ́wọ́ láti fi jẹun ṣé mọ̀ pé wàhálà máa bẹ́lẹ̀ àgbègbè mi ní kó Monday yẹn gbogbogbò Èkó máa lana. Bọ̀ tí Buhari bá kówó jáde tó máa fi di Monday kọ́ ẹ máa fún ọ ní new note kò ní sí problem now. Mr. Koiki kò sówó wọn kó wọn ní kówó kan jáde àṣírí mo gbé fún yín wọn ní kówó kankan jáde. ṣé deliberate act ni a máa pélé ni torí pé àwa tẹ́wọ̀n ìta lèmi wà èmi lè máa sọ anything based on inta ń gbọ́ at least èmi náà láwọn 15 àwọn ọmọ mi ẹ̀rẹ́ pé broadcast àwọn ọmọ yẹn ṣe lé ní 4 different locations Ṣàgámù Ìbàfọ̀ Ọ̀yọ́
fẹ́ pè yín wípé bàbá tó ṣe program ní ọ̀nà abúlé ìgbà yẹn ẹ pé because àwọn bọ́sẹ̀ wọ́n àtàkẹ́ seriously tọ́sọ̀ pé gbogbo kúrò mẹ́ bẹ̀tẹ̀ yẹn mọ́ ní òun náà. Gbogbo wọn náà ń sọ fún ọ pé security wà very very important tó bá ti rí pé ó ti fẹ́ kọpa broadcast gbogbo ẹ̀ náà là ń discuss pẹ̀lú wọn yẹ. and again ó lè hide síbi kankan kọ́ máa ṣe fóònù bẹ̀tẹ̀ kò ṣe pé ọkọ̀ máa gbé orí. ẹ mọ̀ fáwọn ọdún wọn ní láti tún change fóònù ọ̀ṣọ́dà wọ́n lè máa zoom wọn ní lè lọ too much from but again owó ní tóun bá sí lé má ní kíyàwó ẹ̀rọ ẹ̀fọ́ èyí tí mo fẹ́ really mọ̀ nísìn ni pé so by Monday tó wò bá dé bank tí àwọn tó aráàlú ò rí owó tuntun gbà ṣé àti gbowó tuntun yẹn ó ń jẹ́ difficulty nítorí mo fẹ́ understand because first caller mi láti àjà ọmọ èèyàn ẹ̀rọ̀dá ó náà òun lówó ní account Mr. Koiki ó ní bọ̀ òun ò lówó ní cash but ó lè lọ ṣe shoprite náà ṣé difficulty wà láti rí owó ni because nígbà táwọn sọ fún wa pé new note ṣé ó ń difficult láti gba new note ni ṣé ó dẹ̀ ń difficult láti ná new note ni kí ló dé táwọn èèyàn ṣe fẹ́ gba old note. Mr. Koiki ẹ mọ̀ pé ẹranko tá a fi síbẹ̀ tó wà l'Ábùjá ẹ mọ̀ pé jáde lánàá. ṣẹ́rí tí ẹranko yẹn ọba jáde láàárọ̀ àná wá sọ tó sọ láàárọ̀ àná yẹn ni àwọn yẹn máa gba old note yẹn lọ. wọ́n nǹkan tó wá sọ láàárọ̀ àná yẹn òun ló kọ́ sí wàhálà lénìí. But wọ́n ti announce mo rí lórí paper again pé wọ́n ti kí báǹkì máa gba old 500 àti 1000 but Buhari kọ́ ló sọ yẹn Emefiele ló sọ yẹn. wọ́n gbà báǹkì kọ̀ láti gbà á gbogbo àwọn èèyàn péjọ sẹ́nu báǹkì láàárọ̀ láti lọ deposit owó yẹn wọn ò gbà lọ́wọ́ wọn báǹkì ò gbà. bẹ́ẹ̀ ni tó ṣe ni ìyá mi tún lè fi kú ni. sẹ́wárí kò wá sí ẹjẹ́ kí wọ́n sọ kankan fún yín kò sí sáyẹn pé election kankan ń bọ̀ ní Nàìjíríà yìí. àkílẹ̀ tún kílẹ̀ ẹ níṣẹ́ ẹ má dẹ́rù bà wá a ti ń pariwo election ń bọ̀ o ẹ má sọ pé research pé election ń bọ̀ kílẹ̀ mi pé election ń bọ̀ wọ́n ti ṣe campaign káàkiri náà a rí campaign lẹ́kọ̀ọ́ a rí ní Kogi a rí ní Ọ̀yọ́ Mr. Koiki. mo ń gbọ́ yín. àwa táwa bẹ́ẹ̀ la mọ bó ṣe ń lọ. ẹ̀mí ò sí ilé náà mo ṣe ń béèrè. lẹ́kọ̀ọ́ táwa wà yìí. tẹ́lẹ̀ irúgbẹ́ náà ló ṣẹ̀ṣẹ̀ kú wọn wíìgì wọ́n ti máa jó kiri gbàgbọ́dù gbàgbàgbà wọn máa ti máa dá gbogbo ẹ̀rú kiri. náà àwọn gan wọn bí wọn dá akájáde. wọn à lè wọṣọ APC jáde wọn ò lè wọṣọ PDP jáde wọn ò lè dé káàpù APC sórí. kílẹ̀ confam Mr. Agboola lórí CNN ẹ bá mi type ẹ̀ síta mo ń gbọ́ yín. bánà fúláàgì APC ò lè fi síwájú mọ́tò ẹ̀. tábà gbá APC ló lè kó náà ẹ̀bùn ò lè mọ̀ ní kọ̀ọ̀kan tí mo tún lè mọ̀ ní ẹ̀bẹ̀ tẹ́ máa ra tablet mi tí mo máa fi monitor mo ní tablet sí nínú ilé so I'm not using ìtànímọ̀wá so I have little resources that I'm using from outside. Okay. omi ti mú wọn lọ́wọ́ Mr. Koiki. mo like ẹ̀gbọ́n mi tó pè yìí ẹ ti dẹ́rù bà mí díẹ̀ torí pé ní ẹ̀rí sign pé election ń bọ̀ even though pé mi ò fẹ́ kẹ́ election wáyé. kò sí sáyìn ní gbogbo sábà ẹ jẹ́ nǹkan ẹ sílẹ̀ no sign of election. wọ́n ti kó gbẹ̀ dànù àwọn bàtà yẹn ti yọ dànù wọ́n ti kó lọ gbogbo sábọ̀dù wọn tó máa ń kó sàní títì ẹ̀ àwọn bàtà yẹn ti yọ. wọ́n ti yọ. so gbogbo ọmọ Yorùbá tó wà níta ẹ mọ̀ pàwọ́ nísìn gbogbo wọn global nísìn Koiki àwọn fẹ́ gbọ́n kankan látọ̀dọ̀ tiẹ̀ kí lẹ rò pé ó lè fi ṣẹlẹ̀ gangan yàtọ̀ sí analysis tèmi ti ṣe in the last 1 hour or 2. ṣe rí intervention gangan Mr. Koiki. Nàìjíríà ti pín already. tẹ bá gbọ́ lẹ́lẹ́lẹ́ Nàìjíríà ti bàjẹ́. aláwọn tí wọ́n bìlífù wọ́n Nàìjíríà tẹ́lẹ̀ tẹ́pọ́n sọpọ́tì Tinubu jì kan pè mí láàárọ̀ ẹ̀ tẹ́mi bá òun wá owó mo ní owó kíni ó lóye òfin ìrànjẹ sílé kò ní mo ní ẹ pè mí ẹ tẹ̀lé rí láyà ń pè mí tẹ́mi bá bá ń sọ̀rọ̀ Yorùbá nation ẹ máa dákun mi. ẹ̀wọ́n náà tí wọ́n bá ṣe kíní kan ló náà ló máa yọ̀ mọ́ wọ́n yọ̀ mọ́ yín náà ní àbí. wọ́n á yọ̀ bo àbáyé wọn fẹ́ bàjẹ́ ni. ìpìlẹ̀ tún gbé jáde. yípe èmi Yorùbá nation tẹ́lẹ̀ ṣe kíní kan tẹ́lẹ̀ àti. good evening ìgbẹ́sàn tó yàn ṣáìtì very sexy ṣáìtì. ó dà. ẹ wá pè mí ó ti bá gbogbo wọn. so ìmọ̀ràn wo lẹ máa fún àwa kẹ́ tó máa lọ ìmọ̀ràn wo lẹ máa fún àwa tí a jẹ́ diaspora tá àwà níta báyìí àfikọ́ gbọ́ Koiki Yèyé Dára máa jáde láìpẹ́ Ọmọlúkà máa jáde gbogbo àtàwà níta ìmọ̀ràn wo gẹ́gẹ́ bí ẹni tó wà nílé kan tó máa lọ under 1 minute ìmọ̀ràn wo lẹ máa fún àwa King Mirado kí ló ń pa yín lẹ́nu láyé àgbésára ẹgbẹ́ òsókè. ìmọ̀ràn tí máa fún ẹ̀yin àwọn tó wà ní diaspora àwọn bàbá wa àtàwọn ìyá wa tó wà ní diaspora ni pé ẹ support wa. ẹ support wa pẹ̀lú kíni. lórí ẹ support ó ti yé wọn tá à ń sọ ti yé wọn ẹ support wa nílé
ẹ tì wá lẹ́yìn ẹ dúró tì wá lẹ́yìn gẹ́gẹ́ bí kọ́sẹ́ ẹ tì wá lẹ́yìn torí ẹ máa fàdá tì wá lẹ́yìn because Nàìjíríà máa lana ó dẹ̀ ti súnmọ́. Nàìjíríà máa lana ọ̀rọ̀ yẹn ti bá ń gbọ́ báyìí. wọ́n ti dáná sí Nàìjíríà lábẹ́ omi yẹn kó hó ló kù. Nàìjíríà ti gbé Nàìjíríà sórí iná kómi yẹn hó ló kù. ó work in our favour ẹ mọ̀ pé mi journalist ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi thank you so much and this is one of our regular callers as well. Aago márùn ṣẹ́ẹ̀lù ni òrùn yẹn ti ń dà wó ó ti fẹ́ kúrò ní bíbá ìlú wo ló tún lọ báyìí ó ń lọ Japan nítorí pé ilẹ̀ ti fẹ́ mọ́ níbẹ̀ gbogbo ẹni tẹ́ fẹ́ pè náà à ní jẹ́ kó máa pẹ́ má bínú kíákíá náà ni mo wá kí Redeem mo kí Winners mo kí Catholic mo kí Muslim Association of Nigeria mo kí gbogbo ẹ̀yàn alásàlátù ọ̀rọ̀ tó ń bẹ nísìnyí kò ń ṣọ̀rọ̀ Koiki Media ọ̀rọ̀ pé Nàìjíríà fẹ́ laná òun ni last caller wa sọ ẹ bá gbóhùn sókè ní kíákíá kọ́ máa yẹ kó pẹ́. Lọ ẹ kálẹ̀ mo kí ní ẹ̀sùn ètò. Èkó tó ní ẹ káàbọ̀ sà Grace Akínọlá mo kí. Nígbà Koiki ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹ sọ̀rọ̀ nípa negotiation or reconciliation ọtí ìfẹ́ ti dá ọ̀rọ̀ mi lórí. Ok mo ń gbọ́. negotiation tí mi fẹ́ sọ̀rọ̀ mi lórí mo mọ̀ mo pín sí méjì ẹ sọ̀rọ̀ nípa negotiation Nàìjíríà. Dialogue yeah dialogue ni mo mean yes. Èmi ò sọ̀rọ̀ nípa dialogue Nàìjíríà lórí Nàìjíríà. No dialogue kẹ́mi náà sọ dialogue pé kí Nigerian government wá dialogue pẹ̀lú wa bá ṣe fẹ́ pín ni o kò ń ṣe dialogue parí mi ní Nàìjíríà o. Okay good. ẹ mọ̀ pé tí bá ẹ jẹ́ sọ ọkọ fún ẹ jẹ́ ń ṣe clarifying bẹ̀rẹ̀ dáadáa tẹ bá ń gbọ́ tí bá ń sọ pé dialogue kò sí kódà bàbá ja ogun gan a sì máa ṣe dialogue a sì ń bọ̀ ní dialogue table but in tó lè fa dialogue table ni pé kí awuyewuye tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí kó má tán àdúrà tèmi dẹ̀ ni pé kó má tán òun ló lè mú dialogue jáde because tí dialogue yẹn ò bá jáde tàdé náà fẹ́ gba Yorùbá nation a kàn ń dúró de diplomacy láti UN nìkan ìyẹn máa pẹ́ o kó lè yé wa dáadáa ni o tó ẹ lómi rẹ pé bí Koiki ní kọ́ dialogue pẹ̀lú Nàìjíríà ká wà nù Nàìjíríà no it's not that. Dialogue tèmi fẹ́ sọ òun ni dialogue àárín àwọn ọmọ Yorùbá gangan fún ara wa. Ok. Àwọn fún ara wa a sì láti dialogue na reconcile can come to table. Bọ́ ṣé a ní time láti máa dialogue yẹn nísìn tá ti wà nínú ogun. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ok good. Nǹkan tá a ṣe ní time tá a ṣe gbọ́dọ̀ ní time láti dialogue ni pé lórí tí àbá mẹ́ǹdì inú ilé wa wọ́n bá lọ sí kàtà lọ dialogue pẹ̀lú ta don't be surprised pé àwọn fẹ́ jọ tẹ̀lé gẹ́gẹ́ kó bá yín lọ gẹ́gẹ́ lọ bá ara àta ẹrù pé the same size lẹ́wà. Tẹ́ bá débẹ̀ tán lọ sọ ọkọ̀ mí nǹkan nígbà tẹ́gẹ̀ ara yóò jẹ́ra yín nínú ilé. Okay. So èdè okay mo ti get you nísìn tábà ní ká gbéyẹ̀wò nísìn kò ń ṣàwá ti Yorùbá nation tá ti ní clashes à ń sọ̀rọ̀ pẹ̀lú àwa àti àwọn APC àwọn tó ń tẹ̀lé PDP àtàwọn tó ń tẹ̀lé Labour Party lẹ́ ń sọ àbí torí pé àwọn yẹn ni wọ́n ń sọ pé àwọn fẹ́ keep Nàìjíríà so tábà ní ká lọ dialogue pa fẹ́ kúrò ní Nàìjíríà àwọn yẹn lè máa takò wá àbí kò tẹ́ ń sọ kọ́ nìyẹn. Okay yes àwọn kan tí wọ́n sọ náà nìyẹn dialogue àwọn politicians wà láàrin wa àti dialogue yìí pé Yorùbá nation fúnra rẹ̀ ó ṣẹyọ kan ẹ má jà fúnra wa Yorùbá nation pín sí wẹ́lẹ́wẹ́lẹ́. lọ́nà wo ló ṣe pín sí lọ́nà wo ló pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ rẹ ẹ ṣàlàyé fún mi sà. ókè lọ́nà tèmi ti mọ̀ kó pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ ni pé àwọn kan ní èmi ní ti yàrá oníkiri èmi ní ti Ìgbòho èmi ní ti Akíntóyè èmi ní kan ní Yorùbá World Congress. àwọn pockets of ideology wọ̀nyí. We need to harness them and bring them. Cherry point ten raise yẹn daddy is a very very good point but àwọn kan ní àníyàn míì tó dáa tó kò ń ṣe gbogbo orúkọ tẹ̀ ń sọ yẹn ló ní good intention fún Yorùbá nation gangan màá give example nísìn kò sẹ́ni reason tí gbogbo ọ̀lẹ̀ wà ní the same conference kíyàn kan máa pè sórí nọ́mbà tó kì í ṣe ti studio number o kó máa pè máa block yín o because ẹ máa ti pè ẹ máa disturb wa tẹ bá ń gbọ́ mi tẹ bá pè sórí studio number yẹn tó ń ṣe studio number máa mọ̀ o torí pé màá mọ̀ pé ẹ fi dá sọ́rọ̀ ètò ìdè mo lè gbé yín màá block yín ẹ tó bá ti ẹ máa ṣe sùúrù ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣe rí intent sọ number one ẹ jẹ́ ká lọ wo Tajudeen Rahim was with us nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá nation with the intention pé gbogbo àjọ ń ṣe the same thing but all along ó ní àní template àṣé in tó fẹ́ ṣe ni pé ó fẹ́ lọ support Tinubu kẹ̀rẹ́ nísìn ló ti fẹ́ lulẹ̀ pẹ̀lú àwọn Fúlàní nísìn
so irú dialogue wo la fẹ́ mú pẹ̀lú àwọn yẹn? Ìyá Onítìrí nísìn has come to divide and destroy the movement. Ní evidence based pé a mọ̀ pé kò ń ṣe kó fẹ́ wá ṣe Yorùbá nation, because tó bá fẹ́ ṣe Yorùbá nation ni a ti lọ bó tẹ̀lé lọ sí Benin Republic for our own safety. A wá bó ṣe máa ṣe débi pé òun àti bàbá Akíntóyè, Ìgbòho àti òun wọ́n jọ máa wà nínú same Zoom conference tí wọ́n dẹ̀ máa jáde wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. She does not want to do that, and there's no point. So kò sí bí a ṣe fẹ́ wà tí gbogbo wa máa tọ̀ sójú kan àfi tá a bá ń parọ́ fúnra wa. Kọ́kùnrin rédíò kọ́bìnrin rédíò yẹn irọ́ òwe àṣepá ni gbogbo rọ́ ni gbogbo yẹn. Ó máa delay wa, and that's the whole tactics. So kò sígbà tí ṣẹ́rí ọ̀rọ̀ tó ń lọ nísìn ó fẹ́ Nigeria fẹ́ destroy. So whether the Yoruba people that believe in Yoruba nation likes it or not, they will be forced to believe in it because gbogbo ẹ̀ máa lulẹ̀. Okay. So ti yẹ yín nísìn but máa fún yín ní another few minutes kẹ́ sọ̀rọ̀. Okay, mo agree pẹ̀lú pé Nàìjíríà máa ti ṣe lóòótọ́. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé àwọn kan wọ́n wà pẹ̀lú. Now, I'm going to tell you, is it not possible for us to create an avenue if Zoom meeting or this kind of meeting can take place? Then the whole world will see pé okay o, nínú meeting yìí o, àgbẹ̀ meeting yìí o, ẹni yìí ló kọ́kọ́ disagree. No. Ṣẹ́rí ìyẹn ò ní ẹ mọ̀ tó ṣẹlẹ̀ dádì. No, a ní láti ṣe meeting ká wá ṣe máa sọ fún àgbáyé pé UN Ìyá Onítìrí ló disagree, Koiki ló disagree. No, a ní gbogbo yẹn. What should have happened? Nígbà tí Ìyá Onítìrí dé, for example, for argument's sake, fáwọn tó ń rò pé bí akíló ta ṣe wáyé tí a ètò yìí, we expect that the synergy tó ń gbé bọ̀ yẹn ó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú gbogbo wa. But okay, ṣé tó bá jẹ́ yín as an example nísìn tí ẹ ti ṣiṣẹ́ for 2 years, iṣẹ́ tá à ń ṣe kò ń ṣe pé fara wa, èèyàn kan wá dé ó wá impose Yorùbá nation pé torí àwọn náà jẹ́ ọmọ Yorùbá tí kò dé align pẹ̀lú other platforms, tí kò align pẹ̀lú gbogbo ọmọ Yorùbá tó kù. Already a ti ní issue pẹ̀lú pé àwọn tó ń support APC wọ́n align pẹ̀lú ojoojúmọ́ ló ń bú wa. Wọ́n ní because àfẹ́ kí Tinubu débẹ̀, wọ́n ní PDP ló ń sponsor wa, wọ́n ní PDP ló kówó fún wa. The question tí mo wá ń bèrè nísìn ni pé ṣé a máa dúró fáwọn àwọn yẹn nísìn àní move forward? Tí Nàìjíríà bá ti laná, everybody máa agree pé Yorùbá nation ló kàn. Àwa àti àwọn politician yẹn, àwa mọ bá ṣe fẹ́ dì pẹ̀lú ra because politician kan ní agbára tó ní nírú èní nígbà tá a bá gba Yorùbá nation. Lóòótọ́ gbogbo gbà fún yín just after the court for ẹjọ́ I want to make this final conclusion. Ẹ go ahead, sir. Èmi tí mo wá bá yín sọ̀rọ̀ ìbọn wá bá yín sọ̀rọ̀ báyìí. I have been listening to the two sides. Mo ń gbọ́ àwọn nǹkan tí Ìyá Onítìrí sọ. Mo dẹ̀ máa ń gbọ́ nǹkan tí bàbá Akíntóyè náà máa ń sọ. Okay, so kí lẹ wá rí láàrin méjèèjì as a somebody that is neutral, kí lẹ rí láàrin méjèèjì? Yeah, for me as a neutral person, I see the two sides saying the same thing. Ẹ̀kọ́ different language. So kí lẹ wá rò pé ń fa tó fẹ́ jẹ́ kí connection ẹ̀ kó connect tó bá yẹ pé the same thing sọ. Somebody needs to bury his ego, somebody needs to bury her ego. So ta ló fẹ́ bury ego yẹn? Ẹni sùúrù. I love that statement. Kí ọkọ máa pèsè tó bá ti ń ṣe studio number ẹ máa lọ kíù ni ẹ máa ṣe sùúrù. Ta ló wá ń bury ego yẹn between Ìyá Onítìrí àti bàbá Akíntóyè? Ẹ wà honest o, ẹ mọ̀ pé neutral nìyí nísìn. Yes, good. On the two sides, I see ego in some parts, in some of them. Yes, they are saying it's good, but they are saying it with some sense, with an egoistic statement, which I believe Ongongolo trigger disagreement on the two sides. But these two people, because they are saying the same thing and they are fighting for us, their children, for the sake of us. Okay. Tí màmá àti tí ọkọ àgbà ó bá ń jà nínú ilé, táwọn ọmọ bá wà bẹ́ẹ̀, àwọn ọmọ máa sọ pé táwọn akékàké dábì tún lè all right. For the sake of àwọn ọmọ yìí tó ń ṣe lórí. But anyway. Okay, all right. I totally, I mean, okay, all right. Mo ti get the point here, but let me confirm now to you that based on analysis tẹ̀sán yẹn, ẹ mọ̀ pé ta lẹ́yìn wà, inú ilé làwa wà. I can say that she's not for the Yoruba nation. Simple as that. Ẹ ní láti agree pẹ̀lú mi, ẹ dẹ̀ ní láti disagree pẹ̀lú mi. But I am now telling you from somebody within pé irọ́ ló pa.
she's not there. Gbogbo ọ̀rọ̀ ego yẹn mo ti sọ tẹ́lẹ̀ pé gbogbo orí àlè ṣe kórí máa mi báyìí àtàrọ̀ nítorí mi báyìí, but she has not been loyal, she has not been honest. And pé gbogbo pé wọ́n wá yẹn wọ́n wá gbé nǹkan kan wá yẹn kò sí nǹkan kan tó fẹ́ gbé wá tí àwa náà ti gbé débi kankan tẹ́lẹ̀, irọ́ ni gbogbo yẹn, àwáwí ni gbogbo yẹn, àfi tá a bá wà sentimental, ẹ ti understand me sí. So bó ṣe jẹ́ nìyẹn. So I'm gonna let you go so that ká tún lè fẹ́ lómi láàyè. Thank you so much. At least àbúrò wa, even though àtẹ̀fẹ́ sọ ọ̀rọ̀ Unity níbí báyìí, mo mọ̀ pé ẹ̀yin náà máa ń fẹ́ pẹ́ bàbá wa, mo ní fún yín láyè kẹ́pẹ́ púpọ̀, ẹ go straight to the point, mo mọ̀ yín dáadáa, ẹ go straight to the point. Ẹ mute background yẹn tinú ilé yẹn ti wà, ó wà on, ẹ mute tinú ilé. mo ti mute ẹ báwo ni Koiki. Àlàáfíà mo wà sà. Ẹ kú iṣẹ́ o. Àdúgbò fọlọ́. Àwọn ọmọ Oòduà everybody. Àlàáfíà ni gbogbo wa wà dáadé. Ẹ kú lù. Pẹ̀lẹ́ yes. Ṣé ẹ̀yin mo kàn ẹ tó pè lẹ́ẹ̀kan yẹn tí ẹjọ́ sọ̀rọ̀ tó ń sìn. Bẹ́ẹ̀ni sà. Wọ́n sọ ṣẹ́rí ẹni yẹn kí ni kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. So ti èyí sí. Mo gbọ́ sà. Now àwọn organisation ẹni yìí bàtà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni ẹ̀ ó ní ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ nígbà tẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ó sọ pé Yorùbá nation pé sí mélòó kan ó pé sí yẹlẹyẹlẹ káàkiri irọ́ ló jẹ́ bẹ́ẹ̀ Yorùbá nation kan ló wà. Ok sí àwọn tí ò bá understand nǹkan tí wọ́n ń pè ní Yorùbá nation kan understand lẹ́nu orílẹ̀-èdè Yorùbá ló jẹ́ Yorùbá nation. Ìlànà ọmọ Yorùbá wọ́n Yorùbá Congress, whatever organizations or other groups, they are not Yoruba nation. All right? Yoruba nation is all of us. Gbogbo ọmọ Yorùbá ló jẹ́ Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So therefore, sẹ́rí àwọn èèyàn ṣe mistake kan láti máa attach loyalty wọn sí one organization kan tàbí group kan tàbí ìkejì. Mo fẹ́ kí àwọn èèyàn kán ro nǹkan báyìí. Kán ro báyìí pé kán ro wàhálà tó wà níwájú wa. And loyalty wa mo fẹ́ ká fi sórí orílẹ̀-èdè Yorùbá nìkan. So ti ẹyin sè náà ọ̀pọ̀lọpọ̀ wọ́n wo Ìgbòho tàbí bàbá Akíntóyè tàbí anybody. Àjọgé mo rí. Bàbá Akíntóyè tàbí Ìgbòho àwọn ti ṣe nǹkan tí wọ́n lè ṣe láti enlighten àwọn èèyàn pé nǹkan tí a máa ṣe rèé. Náà tí mo fẹ́ ká mọ̀ ni pé Biafra àwọn Biafra because every single day ni mo follow Simon Ekpa and the God Almighty we bless Simon Ekpa. Okay? Because ìgbà tí àwọn location 419 àwọn Nigeria those animals nígbà tí wọ́n kidnap Nnamdi Kanu, alright, wọ́n fi pé àwọn ti pa náà gbogbo ẹ̀. Thank God Ekpa and his group they get up, they stand up to the occasions. Ìgbọ́n mi sọ́n sinmi Akínọlá mo rí ń bẹ̀. Mo ń gbọ́dọ̀ ní bàbá ẹ má bínú. Now, that's right. Now, they want the diplomatic whatever to do the same thing they did to Nnamdi Kanu. Okay. Some people headed by Wareness. In fact, Wareness put out a communique yesterday. Yeah. They want to have a peace meeting with that. They want to have a peace meeting with Simon Ekpa because they are now saying that it's a serious situation is on the ground, which is now they're trying to come into a dialogue conversation. But Mugboyin, even though we know that Simon Ekpa is not interested in such. That's right. So Wareness now come out yesterday after the fake news they are listening to. They said they are now changing that $50,000 bounty on Simon Ekpa to 100,000. Wareness said that one yesterday. Thank God, Finland is not a lawless country. Okay, they stand by Simon Ekpa and the pilots. Thank God. That's why I called you yesterday. I was trying to call you yesterday, but I couldn't get Okay. Say ìlànà ọmọ Yorùbá because ẹnu gbogbo organisation tó tẹ̀lé tó ń jà fún Yorùbá nation. Ìlànà ọmọ Yorùbá nìkan lè fi trust. Reason tí mo dẹ̀ fi trust ìlànà ọmọ Yorùbá ni pé bàbá Akíntóyè tàbí Professor bàbá tó wà lẹ́yìn wọn. Wálé Adéníran. Àtàwọn bàbá tó wà lẹ́yìn wọn. Wọ́n ti lọ sí school Awólọ́wọ̀ kìí ṣe school kíláàsì wọn sọ wọ́n ti kẹ́kọ̀ọ́ lẹ́yìn Awólọ́wọ̀. School of thought. Understand? That's why tí mo fi trust wọn.
And any organizations tó bá mọ̀ pé òun freely fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá ká gba òmìnira. Èmi ò sí ọ̀nà part of ìlànà. Can anybody back get me wrong? But bí èmi ṣe wà yìí, bí mo ṣe sọ torí ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá pé tó bá kú ẹ̀jẹ̀ mi, I'm ready. Tí a bá kó balẹ̀ láàárọ̀ láì ní máa kọ́kọ́ gbé bọ̀. Tí ìwọ̀n bá ti máa gbé bẹ́ẹ̀ pè mí bastard at my age. All right? Okay. So now what I'm trying to emphasize is this. Any Yoruba nation tó bá rò pé Yoruba nation lórí àgbé flag card, àgbé flag. Ẹ máa ṣe tẹ̀ ṣe lọ bá ṣe lọ. But at the end of the day, I want to create a scene that people even whether was sort of like we must create a scene that these people will need to listen to us and come and discuss with us. That's it, because tá about push energy yẹn síbi tí a máa ti ní àwọn máa pariwo lórí social media nìkan ni and àwọn máa take on serious people pé ẹ ṣáà máa pariwo lọ. But I think with the synergy of what is happening in Nigeria now is an opportunity as well that will force the whole international community probably maybe to look into the reason why táwọn kan ṣe ń bínú àti tí government fẹ́ da election because ṣé fi pé Buhari intentionally fẹ́ destroy system yẹn kó tó lọ because kì í tó fún another 1 minute. ètò ṣẹlẹ̀ ni pé sórí Tinubu Tinubu ebi àwọn Tinubu. Ẹ káàbọ̀ yàrá Mary Adéyẹmí. ètò ṣẹlẹ̀ ni pé Tinubu ti lulẹ̀ sọ́tì ẹ̀yìn sí. And bẹ́ẹ̀ mi ṣe plan rẹ̀ bí mo ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí lórí lọ yìí sọ́tì ẹ̀yìn sí. ìbànújẹ́ torí ọmọ ìbànújẹ́ Ọbásanjọ́ sí àwọn Yorùbá sùn realize one thing there are two kids nílẹ̀ Yorùbá tẹ́jọ́ ọmọ Yorùbá Ọbásanjọ́ àti Tinubu ọmọ ìbànújẹ́ ni wọ́n. máa pè yẹn gbọ́n mi kúnlẹ̀ adílẹ̀ rẹ̀. ọmọ ìbànújẹ́ ni Ọbásanjọ́ àti Tinubu jẹ́ fúnlẹ̀ Yorùbá. Plus including Abiola. Ọmọ ìbànújẹ́ ni ẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá. Wọ́n tẹ̀ bẹ́sẹ̀ wọ́n destroy gbogbo nǹkan tí Yorùbá ní. Now what I wanted to say is this. Àwọn Fúlàní Haúsá Fúlàní wọ́n ti fẹ́ show Tinubu sí. Sọ́tì ẹ̀yìn sí. Now and gbogbo àwọn structure. Ẹ bá a máa wrap it up under 30 seconds. Kọ́lá àpò ilẹ̀ dẹ̀ tí ń ṣe òfin wọnú lé. Orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé gan ni. And thank you so much. And Ento Pè yẹn is a regular caller on Mayegun as well. Let's go straight to the next caller. If I want to briefly, hello caller. Number tẹ́ máa pè sí ni +44 74 044 05917. Ento bá ti dáwó sí central account. Mo mọ̀ pé wọ́n ní account kan ti wà tẹ́. No, central account www.ysdm.org. Ẹ lọ fowó síbẹ̀. Owó yẹn wà secured, ó safe. We need to put our money where we know that it will work. As simple as that. My name is Koiki and Olayomi Koiki. Ètò Koiki Media lélẹ̀. Ibi tí máa sọ pé yes náà ni. Tí bá ti sọ pé mo ní túnde padà wá lọ́la kí ni pé YSDM yẹn ẹ má dáwó síbẹ̀ mọ́. Bó bá dáwó sínú òmìnira account. Àmọ́ kankan nípa yẹn o. That is your own cup of tea. Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ go straight to the point. Torí ilẹ̀ tí mosquito má dẹ̀ yà jẹ mí níta níbi. Mo ń gbọ́ yín. Ẹ go ahead, sir. Ọpẹ́ ni ká máa dá ẹ ṣáàjẹ́ ká máa dúpẹ́. Thanksgiving, okay? Ọpẹ́ ni ká máa dá ẹjẹ́ nǹkan yín náà sílẹ̀. Yes, ibi tá a fẹ́ gbé kíní kan sí ibẹ̀ lóbi ti wí. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Fẹ́rí Ọlọ́run ló wà lórí ètò because most people ń kọ́ ló pé báwo la ṣe máa wá ṣe ń sìn àwa ọmọ Yorùbá máa àpín ẹ ṣàbí a máa tẹ̀lé Ọlọ́run lọ. Fẹ́rí ẹni tó bá jẹ́ ọ̀dà Abúlé Ẹ̀gbá is on fire right now. It's coming on the screen. Àtẹ̀tẹ̀ mọ nǹkan tọ́lọ́run kí kó join queue yẹn ó máa bá a lọ ní. Kò yẹ yín so ibi tọ́rọ̀ yín lọ ń sìn ẹ gbogbo àti wọ́n ti sọ fún Tinubu kókó má lọ go to election ó rò pé bóyá wọ́n ètò òun ni ní ìsìn tó bá padà wá gan sìn ó tún máa forí gbà. Because àní Ọlọ́run ló bẹ̀rẹ̀ iṣẹ́ yìí mo máa ń text yín bóyá ẹ má bínú ó pọ̀ náà ní nọ́mbà ẹ̀ nílẹ̀ Áfíríkà. tí prọfẹsì yẹn bá ti dé mo máa ń. ẹ má bínú ẹ̀gbọ́n mi ẹ má bínú. oṣù mẹ́fà sẹ́yìn sìn tí mo sọ pé the spirit of judgment ó ti sọ̀kalẹ̀ sílẹ̀ wa. Spirit of judgment. Because tẹ́ bá wo bọ́rọ̀ ìṣe ń lọ yìí ní agbára nǹkan tó ń ṣe. The federal government spent 129 billion naira lórí weapon last year. ẹ wò gbà tí wọ́n lọ bọ́ọ̀sì kò yẹ yín ká tó carry operation yẹn right. n tàn sọ ìkọlà máa sọ adúpẹ́ fọ́lọ́run ẹ má ìka tẹ̀ máa mẹ́nu lọ́bẹ̀. for the fact wọn wá síta tán làwọn sì lọ sílẹ̀ mistake ni so gbogbo mistake ni wọ́n ń ṣe mistake yẹn lọ́nà òun tán good fáwa.
àwọn ló dìde da Nàìjíríà now àwọn ló dìde by election yẹn now. Thank you so much our Biafra brothers. tára bá gbóná mọ́ àwọn èèyàn sí èmi fẹ́ kí wọ́n tún bẹ̀rẹ̀ sí àtàkì àwọn gómìnà yẹn ni. ariwo Buhari tó ń pa ìkọ́. So àwọn governors wa ní sàn politicians wa. Governors ni kò máa bá ń sìn. Because owó calculation road money ń lọ ní northern states. Wá kí ni àwọn governors ti wá ń ṣe tí wọ́n ṣe ń. So inú rògbòdìyàn ẹni gbogbo wọn máa bá lọ. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Àwọn bá máa ṣẹ́kù ibẹ̀ láti máa rí righteousness for God. Amen. Ẹ ṣé gan ni. Thank you so much. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí for those of you that are also joining us. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Pastor John ẹ bá ṣe ní kíákíá torí àsìkò náà ni. Ayọ̀rẹ́ ẹ ṣé gan ni very big ẹni ẹ jẹ́ n sáré kí ẹni yo I see that you are outside today this is a cup for tea $30 ẹ ṣé gan ni thank you so much. Hello kọ́là wa ilé lẹ́yìn náà wà kí ni situation of things currently nílé ẹ̀rù ń bà wá ta wà níta àfẹ́jẹ́kógún jalè Yorùbá. Bàbá ẹ̀wọ̀ ẹ̀dá kò lórí yẹn náà for now. Àwọn ti di already. Ẹ̀wọ̀n tẹ́mọ̀tẹ́ advice ni o. Mo ń gbọ́. Wọ́n lè gbé yẹ̀wò. Mo wò pé gbogbo state wa lẹ̀ Yorùbá ṣé a lè píkì láríwá náà ni. Okay. Well, a sọ fún àwọn tó jẹ́ àwọn olórí wa nísàlẹ̀. I'm sure that àwọn think tanks they're looking at all options but tọ́ba ti fún mi ní ọ̀dà tàwa media tó kù àpariwo síta but for now. It hasn't come yet, but it's something to look into. Thank you again, once again for the super chat. Ọ̀túnba Adékúnlé Mori. Oya, a ṣiṣẹ́ lé ẹ̀ lórí ìtàbá sọ, ìtàbá gbọ́, a jẹ́ kí ẹ gbọ́ padà. But for now, not news of such pé kí Yorùbá people kó jáde for a massive rally of protest. But as soon as we have such, I will let you know. Ṣé gan ni? Kọ́ọ̀lù yẹn kàn já wọlé rẹpẹtẹ ni. Ẹ já lọ sọ́dọ̀ àwọn mọ́mí wa obìnrin tó máa ń kọ́ pé ẹ bá dá sí ẹ bá mute background ẹ ti wọlé mà. Yes sir. First of all mo send the message sí yẹn tí get back. Ẹ má ó bínú. ní wọ́n blọọkì kínní yẹn ni mo ṣe ní pé tọ̀hún yẹn mo fi ṣe sí. Okay. But anyway. Màá check ẹ̀ tí bá ti ṣe tán nísìn màá check ẹ̀. Ọ̀dà. Okay. All right. Ẹ wo ẹjọ́ nǹkan tẹ́mi kàn fẹ́ sọ. Padà tuntun ni pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ kínní ṣe rí gbogbo old house wọn àwọn tó ń pè ní sábò nǹkan mi ìbẹ́jú gbogbo àwọn ọmọdé yẹn ẹjọ́ tó lọ́dọ̀ ibẹ̀ yẹn kọ́ máa jókè pẹ̀lú ẹ̀ ibẹ̀ ẹni kọ́kọ́ gbé down torí nǹkan burúkú tó ti kó sí gbogbo ibẹ̀ yẹn àti àwọn ọmọ ẹgbẹ́ ọpẹ́ Táíwò ṣáìtì Yorùbá kid ṣáìtì. àwọn ibẹ̀ yẹn ibẹ̀ ẹni kọ́kọ́ dí pẹ̀lú tó bá ti dí pẹ̀lú ẹ̀ wọ́n ti kọ́ńkà wọn wọn lágbára mọ́. Ṣé yẹn àwọn ọbẹ̀ yẹn àwọn nǹkan burúkú náà kó jọ síbẹ̀ wọ́n kàn pé kíní ni gbogbo wọn máa go back to their own country tí gbogbo bẹ̀rẹ̀ bá ti go down. Ṣẹ́gun ọ̀nà as usual. So kẹtọ́lọ̀ yá mi as a diaspora tí mo ẹ má dàrú ibi tẹwà country tẹwà kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà as a whole. Ọlọ́mọ ajarogun. Ọlọ́run níjà arógun èmi náà gbàdúrà ogun àwọn èèyàn ní ẹbọ wọn ló ń pé ogun èmi kọ́ mò ń pé ogun Fúlàní ló ń pé ogun ẹ ṣé gan ni. tó bá ṣẹlẹ̀ Ọlọ́run ò ní jẹ́ káwọn èèyàn wa kán lọ sí púpọ̀ jù lórúkọ Jésù. Àmín Jésù Kristi ẹ ṣé gan ni ìyá mi thank you so much. The line is very very extremely busy and I know a lot of you wants to get through. We will bring you in. Àwọn battery phone mi ó dà pé ó ṣì wà a little bit there. Ẹgbọ́n sókè straight ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀ sà. Hello bros quick. Mo ń gbọ́ yín sà. Ṣé ní bàbá tó sọ̀rọ̀ báwọn méjì tó sọ̀rọ̀. Mr. Baba Aláolú ẹni tó bá ń gbọ́ máyégún dáadáa ẹ máa gbọ́ voice wọn níbẹ̀ mo mọ̀ wọ́n dáadáa very very intellectual man bọ̀ ń gbọ́ yín. Mo gbádùn bàbá yẹn. Dadi Láolú ni tí bá fún wọn láyè wọ́n lè wà mẹ́rin fún 30 minutes wọ́n rí pé mo kọ́ wọn lójú. Bẹ́ẹ̀ni gbogbo máìndì mi ni bàbá ẹ̀ sọ. Ṣé ẹ fẹ́ máa fi bàbá Akíntóyè tó lọ skul tó ti tẹ̀lé bàbá tó wà níjọba ń gbàtàwọ́ lọ́wọ́ wà láyé. Wọ́ọ̀dẹ̀ pọ̀ mọ́ láyé o. Ẹ mọ̀ kó wọ̀ pọ̀ mọ́ láyé o. Tá bá ka gbogbo àwọn tó wà pẹ̀lú bàbá owó lọ́wọ́ wọ́n lè má tó 200 mọ́ wọ́n lè má I don't know wọ́n lè má tó 5,000 wọ́n lè má tó 10,000. Tàbá wá léèyàn kan nù wọn. Ẹgbẹ́ fi bàbá yẹn máa kọ̀m̀píà ẹ̀fí bàbá yẹn kọ̀m̀píà àdúgbò onítìrí. How old ní àdúgbò onítìrí? How old? Some people are there, oh God. How old ní onítìrí gan?
lè má rí rẹ̀. A lè má rí rẹ̀. Clement say inevitable for war. Ẹ̀wù bàbá ẹ̀kú ti sacrifice age. Ẹ̀kú bá wà at that age tó ti above 80. So they were active this kind of movement. Ó yẹ káwọn èèyàn máa bọ́ bí òrìṣà. Àwọn èèyàn máa ní and then so what? Àwọn ọmọ sí máa ní and then so what? Orúkọ tó ń pè bàbá yẹn pọ̀ bínú la fi ń pe jáde. Àwọn máa kẹ̀. Wọ́n ń ṣe èrè. Mo kí ìyàwó tó yìn dáadáa ìjà yìí ẹ káàbọ̀ mọ́ mi. Ẹnì kejì. Ayọ̀dèjì mix. Bàbá wa Sunday Igboho tó jẹ́ nìkejì. Bàbá wa Sunday Igboho tó jẹ́ nìkejì. Ọlọ́run àtẹ̀lé ní pé kí ìṣẹ̀lẹ̀ tó lọ sí July 21 yẹn tó bá yẹ pé ẹ má bínú ẹ̀gbọ́n mi pé mo ń sọ̀rọ̀ báyìí tó bá yẹ pé wọ́n rí Ìgbòho mú ni irú àwọn eléyìí inú wọn á máa dùn ni wàláì. Inú wọn máa dùn ni. Inú wọn máa dùn ni. Now secondly tí mo tún fẹ́ sọ ẹ wọ́n gbọ́ bí gbogbo ẹ ṣe Ọlọ́run ti dá sílẹ̀ àdìsí. Ẹ mọ̀ á ti pariwo ẹ̀yin ti wà gbogbo awareness everything ẹ wá rí tọ́nà tí wá bẹ̀rẹ̀ sí tọ́nà ti bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ ẹ̀rí bí gbogbo ẹ̀ ṣe ń ṣe. Ẹ ṣe gan ni yàrá àgbékẹ́. Mọ́nà mọ̀ rí yín. Babatunde Asaiti. Mo ń gbádùn yín ẹ má bínú mo ń kí àwọn èèyàn náà ni. Mo ń gbádùn yín. Bẹ́ẹ̀ yìí ṣe jáde tẹ́ ń sọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo ẹ̀ ṣe ń dàrú lẹ́sìn. Ṣé kúrò ní tìrì kó jáde? Wọ́n dà kó wọ́n release voice note. Voice note wèrè wo ó jáde kó gbójú síta ní. Ní another thing mo fẹ́ bèrè pátá láwọn àwọn tí wọ́n ń tẹ̀lé ibo ló ti transmit. A mọ̀ pé Koiki wà ní London. Yorùbá kò wà ní New York. Wọ́n ní Lagos lọ ti transmit. Transmission yẹn kàn máa ń lọ in and out ni Lagos lọ ti transmit. Ó dà ẹ ṣe gan ẹ̀gbọ́n mi ẹ má bínú pé mo já yín kọ́ọ̀lù yẹn ti pọ̀ jù á dẹ̀ fi gba as many caller especially àwọn tó wà lẹ́kọ̀ọ́ ẹ go straight to the point 2 minutes ni torí a fẹ́ make sure pa gba as many call kí ni current situation on the ground ìyẹn mo fẹ́ mọ̀ fún àwọn tó ń pè láti ilé kí ni the current situation kẹ́tọ́ wá sọ tẹ́ fẹ́ sọ. Ohun ìkan mo gbàgbé kọ ni pé ìbàjẹ́ ènìyàn ó lè dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn ó pẹ́ títí yóò padà sọ lógo ni. Ẹ̀rí ìbàjẹ́ ènìyàn kò lè dáṣẹ́ Olúwa dúró. Kábíyèsí ẹ. Ẹni tí Ọlọ́run pè tó yàn ó pẹ́ títí á padà sọ lógo ni. Chief Sunday Igboho òun ni Ọlọ́run yàn òun ni mẹ̀sáyà ilẹ̀ Yorùbá. Dúdú Yẹmí olórí mo kí í mọ̀ Amósùn Ṣẹ́gun. Mi ìmọ̀ tó máa ń ṣàmúṣẹ́ ní ẹni tí ò bá ti ní irú ẹni kò lè mọ iye ẹni ní. Àwọn máa bí ń pa. Ẹ ṣe gan ìyàwó Susan. Wọ́n lè mọ ìṣẹ́mẹ́sẹ́sẹ́ dàrú. Ní ọjọ́ orí ìyá sọ́kọ̀ woman àtàwọn idiot tó ń tẹ̀lé wọn tó fi. Ẹ jẹ́ ká máa àní ká máa ti wú ẹ̀mọ̀ pé mi náà ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká sọ̀rọ̀ yìí tó má tà sáwa nísìn ẹ̀yin lẹ wà ń lé ṣé crisis fẹ́ dé kí la máa ṣe ẹ jẹ́ ká fọ̀rọ̀ yọ̀ ní tìrì sílẹ̀ ẹ má kẹ́yìn tó èmi náà mo máa ń sọ̀rọ̀ wọn pé gbàngbàngbà bọ̀fọ̀ ẹ má kó tún divert wa. Ìyí tí mo fẹ́ mọ̀ gangan ni pé election fẹ́ hold ní next week ilé lẹ́yìn wà èmi ò sí ń lé diaspora pọ̀ tó ń wo program wa nísìn àìrù ń bà wá àyà wa ń já tó yẹ ká gbẹ̀mí sókè ni àbí ká mú wálẹ̀ àbí ká máa dunnú pé Koiki ariwo tó ti ń pa náà ló fẹ́ ṣẹlẹ̀ yìí ìyá mi kan ṣe send WhatsApp ní wọ́n ní Koiki ò máa dunnú tiẹ̀ pé ó ti ń pariwo ọ̀dẹ lóhùn Buhari ti sọ̀rọ̀ àti gbọ́. Inú tèmi kan fúnra mi dùn kí n má parọ́. Ẹ̀yin tẹ wà ń lé. Èmi fúnra mi mo mọ iye kọ́ọ̀ tí mo ti pe ilé Ghana ni mo wà. Mo mọ iye kọ́ọ̀ tí mo ti pe ilé tàbí fún wọn. Wọn ò dáhùn. Ọ̀ dáhùn. Okay. Lẹ́nu jẹ́ mẹ́ta yìí báyìí làwọn náà ṣe wá ń pè ń pé àkókò tó máa fi ṣẹlẹ̀. Ó dà torí 2 minutes yìí ti pé ẹ ṣé gan ni ká lè tún fẹ́ lómi láyé. Once again a very very good afternoon. It's a live program. Go and donate money into the YSDM. YSDM is a group of different organizations that make it up. It's about 72 groups. They have different think tanks. Ẹ lè darapọ̀ mọ́ wọn, ẹ darapọ̀ mọ́ ìlànà US, ẹ darapọ̀ mọ́ àwọn organization to promote Yoruba nation. Èmi náà máa jà ní o, mo gbénu kúrò nínú ẹ̀. We fight to the last man standing. You can disagree with my views, but do something within your own territory. Hello caller ní kíákíá, mo ti gba 28 seconds nínú 2 minutes yẹn go sókè. Ẹ̀rẹ́ kálẹ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ kú ètò. Àjọ wà lórí ẹ̀ ni. So nǹkan tí mi fẹ́ sọ ni pé ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà. Yes sir. Okay, thank you. Yeah. Àwọn
àwọn kan tí mo gbé Nàìjíríà máa lọ ó máa lọ akọ̀ntọ́ra wa ni. bí a náà yìí máa tàn díẹ̀. bí akébì náà mú díẹ̀ kí mú díẹ̀ nu tèmi kó tó lọ àbí kí ẹ sáré mú tèmi. ń gbọ́ yín. bí a mọ̀ lè rí kékeré kan mú. nínú àwọn kan bẹ́ẹ̀ bá a ṣe ń tọ́ra wa. ṣe nínú èyí máa ń lálàá lẹ́kọ̀ọ́ máa sọ pé yòókì lálàá. èmi ò lálàá o máa ń sùn yányányá ni o. ṣùgbọ́n mo lálàá lẹ́kọ̀ọ́ tí mo sọ láyẹn lẹ́yìn mo lálàá o. mo rí pé ṣe mọ̀ pé àwọn kan ní pé old money wọn gbà. bẹ́ẹ̀ni. mo lálàá ń pé everybody ò gbàdúrà fógun bọ̀ mo lálàá ń pé owó yẹn àwọn kan fi ń rà kọ ogun. mo lálàá ń pé bàbá gbé ìbọn fún ọmọ ẹ̀ pé ẹmọrú nǹkan tó gbé kọ́ nígbà pé tó bá fẹ́ pààyàn ò ní choice ní láti gbé ìbọn. mo láìrú àlábẹ́ yẹn mo dẹ̀ mọ̀ pé kọ́lọ́ máa jẹ́ kó pọ̀. kíkà bá tẹ̀ máa wá kó máa pọ̀ kó tètè di ti. ká má tọ́ra wa jẹ. kọ́tẹ́mi kọ́ fẹ́ sọ yìí. ìjọsìn sọ ni ẹ ṣe gan-an ẹ má bínú pé mo lé yín kíákíá 2 minutes mo iná òun tún yọ ọ́nà ẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá we are at the crossroad whether we like it or not. ẹ lọ ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n sókè. Hello ẹkúṣẹ́ takuntakun. ẹ káàbọ̀ sá. ọ̀gbẹ́ni Koiki orí àkúṣe ìfọwọ́sọ àwọn ọkàn tí ẹgbẹ́ mi kí àwọn ọ̀gbọ́n àtọ̀ lẹ́yìn. ẹgbẹ́ mi kí wọ́n lẹ́yìn. First mo fẹ́ sọ pé àwọn ojúlówó ọmọ Yorùbá àwọn tí kì í ṣe ọmọ àlè Yorùbá tó wà ní ìgboro Yorùbá land ẹ̀kúṣẹ́ odò àgbèyìn ògbóni kòṣèkà. Then number 2 mo fẹ́ sọ pé àwọn tó ń gbàdúrà wípé kí Nàìjíríà máa dàrú yẹn àfi kí Ọlọ́run dáríjì wọn torí pé irọ́ ni wọ́n pa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí there was a time jẹ́ pé wọ́n raise prayer point yẹn ní church tí mò ń lọ. Ó dùn mí ó bí mi nínú jẹ́ pé mi ò fi lọ sí church for some time because wọ́n ní ẹni tá àtúrí ẹ̀ ń jọ ẹni àtúrí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ sàn òní ọlọ́gbọ́n bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ wípé Yorùbá land we are going to have a secular constitution. Àwa tá a jẹ́ mùsùlùmí àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe wàhálà ló là máa lẹ́nu ọ̀rọ̀. So ẹ má jẹ́ ká gbogbo àwọn àlùfáà gbogbo àwọn àfáà gbogbo àwọn tó ń sọ pé Nàìjíríà lè dàrú wọ́n ti gbàbọ̀dé. Ẹ tún sọ̀rọ̀ ayọ̀ wọ́n tún sọ̀rọ̀ onítìrí is a traitor and a collaborator. Wọ́n tilẹ̀ ló ní tẹlifóònù tó fi ń bọ́ lọ́wọ́ sọ gbogbo gbà mi wàá mọ̀ bóyá Verizon ni o mi wàá mọ̀ bóyá 3G ni o mi wàá mọ̀ bóyá 1-to-1 ayé àtijọ́ ni o wọ́n àwọn kan tilẹ̀ ní MTN ni kó tiẹ̀ gbá kó ṣàánú àwọn náà kó fún wa ní nọ́mbà ọlọ́run káà náà bá bọ́ lọ́wọ́ sọ. Ètì tọ́gbọ̀n tí màá tún sọ òun ní I just wanna let us know pé the job of leadership is a difficult job and it's about making difficult decisions. In as much as you believe pé wọ́n máa ṣe aráàlú láǹfààní. Gbogbo ala ti mọ̀ pé bàbá wa Akíntóyè òun ni leader Yorùbá for now. Ẹ jẹ́ ká máa sọ tìgboyà tìgboyà pé he is even our head of state. He is our head of state. Ẹ má jẹ́ kó bá a léwu láti máa sọ. Ìyẹn tó bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n reach out sí EPA pé kó àwọn fẹ́ bá negotiate. Ẹ sọ fún EPA bí tọrọ tí mi nílé fẹ́ ya yìí o má jáde o má lọ bá mu. wọn náà ti response wọn irọ́ ló pa. ẹ ṣe gan ni mo like point kan tẹ ẹ go ahead. èèyàn kan tó sọ̀rọ̀ àwọn governors wa they are collaborators too they are politicians and they are speaking self-interest and nothing more than that. Gbọ́dọ̀ jẹ́ kó máa jẹ́ gbọ́dọ̀ pa wọ́n láyé rárá not in this dispensation. But the road is clear. Kàmára ìfọ̀ pé òkè ọmọ Yorùbá ní ọmọ kọrin ọmọ àlè. I actually watched a documentary on 60 Minutes. American being London, how Osama bin Laden was killed, and there are some decisions that was taken in this
of when it was almost going to be a failed mission. As the Yoruba nation failed in the last 3 years, going forward, have we failed on this project? Ẹni tó bá sọ pé a pín ọmọ bí iṣẹ́ bó ṣe ń lọ ni. Very, even the best of scientists, even the best of leaders, even the best of countries, no matter to ètò kan, tó bá rí pé kọ́lọ́fì kan wà níbì kan, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kó perfect. They will go back to the drawing board. Gbogbo àwọn tó sọ pé Yorùbá nation ti pè yẹn, wọn ò mọ bí èèyàn ṣe ń ṣe nǹkan ní àṣeyege. Wọn ò mọ bí èèyàn ṣe ń ṣe nǹkan ní àṣeyọrí. Wọn ò mọ ìṣe leadership. Nígbà tí bàbá mi rí rí pé níbi ipò tí ẹnì kan jẹ́ pẹ̀lú màmá wọn onítìrí àti ìsọ̀kúdà collaboration, wọn náà fi withdraw, wọ́n fi sọ pé òkè ẹ jẹ́ ká tó kí ní ètò. And I can tell you for free, pé bàbá ń ṣiṣẹ́ takuntakun to make sure he's thinking wọ́n rò nípa ẹ̀mí àwọn ọmọ Yorùbá tí ò gbọ́dọ̀ ṣòfò. Wọ́n rò nípa bí kìíní ṣe máa ṣe jẹ́ pé kò ní kọ́lọ́fì. Nǹkan tí bàbá ń rò ní ìdí out nìyẹn. Ìwà mọ àwọn tó Yorùbá nation di ó ti bẹ̀rẹ̀. Ẹ ṣe gan-an ẹ̀ gbọ́n mi. Àbí tó sọ pé àwọn ọmọ ẹ̀ pẹ́ ọmọ ìkú wọn Yorùbá ni. Irọ́ pátá irọ́ fún aláwọ̀ ni. Ẹ ṣe gan-an, thank you so much. You know, because we are almost there, the battery on this phone, I think YouTube, which is up 15 seconds, no cool. 15% rather. So we're gonna push. And always, as a journalist, I always like to. I'm gonna take a picture of. And Koiki ṣe ekoloti wa ni London no more. Apano ni and save energy ni. Owó náà ti lọ sókè ní UK. Hello, caller mi láti Dallas. Ẹ gbọ́ sókè. Mọ̀lẹ́ ni máa pa èmi ni máa pa Buhari kí Buhari tó pa gbogbo yín wàláì last man standing. Sharp. Number one, let every soul, every man and woman in Yoruba land listen to me now. I know that we are already in war. This is what is called economical war. This is what is called economical war, and it's plan and strategy. Nígbà tá à ń sọ fún Ojúyọbọ pé ó padà wálé, bàbá tún kọ lẹ́tà sí not quite long ago. Ó rànjú mọ́ bẹ́ẹ̀, wọ́n ti ṣú ẹ̀ pẹ́pẹ́ sí. Bí bàbá yóò rí nǹkan fídíò táwọn àlèwà ẹja sọ̀rọ̀ lọ́sẹ̀ tó jáde, ìlànà this not good. Yeah, Mori article yẹn. Tony wọ́n gbọ́dọ̀ no ambulance náà ni. Tony pé every northerners should vote for the interest of the north. Yes, wọ́n lè sọ pé wọ́n sọ fáwọn kí ló dúpọ̀ bọ̀bọ̀ ẹbí tí gbogbo wọn ẹrù bá gbàgbọ́. Tí wọ́n bá lẹ́ni agreement pẹ̀lú anybody láti south náà lọ settle láàrin ara wọn pé kò sẹ́ni tó lè sọ fáwọn pé kí north kó má contest. So ìyẹn ti settle yẹn. Number 2. Nípa ọ̀rọ̀ onítìrí èmi ti máa ń sọ ti pẹ́ kọ́sẹ̀ tó yẹ kí gbogbo agbèrè wa ni pé látijọ́ tí woman yìí tó ti jó ẹ̀wà what advancement has she brought to this struggle? Gbogbo àwọn obìnrin tó èkéjì dey work with women now. Gbogbo àwọn obìnrin tẹ̀mí mọ́ wọ́n máa ń tún léṣe ni wọ́n máa ń tún nǹkan ṣe wọ́n máa ń dín ìjà lásìá ni ilé ìwà ń jà wá rú mi àtàntàn pé bàbá ti sọ̀rọ̀ so ẹ jẹ́ ká pa tiẹ̀ tì ó jẹ́ ìdùnnú fáwọn tó ń tẹ̀lé ó ṣẹ̀dá àwọn tó máa ń àtàjẹ́ bóèkì. Joseph, àwọn yẹn di agbẹ́dẹ̀jẹ̀ tí wọ́n sanwó fún wọn ní ìsọ. Àwọn báńkì kẹta politician máa ń lò pé ẹ̀sìn wọ́n ti ẹ̀mú àwọn kan. Nígbà tá tó bá ti sọ̀rọ̀ èdè sórí ti máa kọ kọ́mẹ́ntì báyìí they are on payment. Àwọn kan wà gọ́líbìlì. Wọ́n lè frustrate mi. Ibi tí ìjẹ́ tó yẹ nìyẹn. Number 3, did you remember Aṣọ Adébóyè tuntun? Tó ti ń ké báyìí tó kérora. Olúwa ṣàánú bẹ́ẹ̀ni. You remember? Bẹ́ẹ̀ni. Ghana, I was a minister in the team for like 20 years. You see that man there? He has seen something. Hey. He cannot come out to say it. Ṣé pé Daddy G o ti rí kankan mo rí àmì Grace solution tó mú tó gbẹ GR1? He knows that there's going to be war. He knows. But he cannot come out. Láti sọ. Ẹja gbàdúrà dáadáa o. Ẹja gbàdúrà dáadáa ń gbà yẹn o. Ọ̀dà. Ẹ ṣé gan. Ọ̀dà. Ẹ ṣé gan. Thank you so much.
We are just about a few minutes before we start winding down. There's still call number you know, we are Yorubas that want the best for the Yoruba people. I am not a Yoruba man that wants, you know, the worst for the Yoruba people. But one thing we need to understand is there are elements of dangerous people around the world that do not want the advancement, the Yoruba people. And that is why they will do everything to destroy this movement. Hello, caller, briefly, to the battery phone here, but it's because the battery phone is already on the line down. Yeah. Wọ́n rówó gbà ní báńkì, wọ́n rówó gbà ní báńkì, wọ́n fẹ́ ránjẹ sílé. Báwọn tó lówó nìyẹn o. Yes, more. But the little they can get, they can still use it to get some food items. And stock. To get some food items and stock. Reason is Cherry, Nigeria ti pín. Cherry South East and South West ló ṣe ń hold Nigeria torí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Because Cherry nǹkan tí Buhari ṣe ó yé ó mọ̀, but mi ò lè wà surprise nílẹ̀ ọ̀la bá mọ́ tó bá reverse àwọn nǹkan yìí wípé òkè kí election lè fi hold. But nǹkan tẹ́mi wá wà hátà ó ní wípé situation tó ń ṣẹlẹ̀ yìí ó ní wípé even kí situation kó tó dé stage yìí ó ní àwọn ọmọ Yorùbá tàbí ti sọ pé Yorùbá nation làwọn fẹ́ ẹ jẹ́ ká pín kóníkálùkù lọ. Now something has to happen. Nǹkan tó bá ṣẹlẹ̀ yẹn òun ló máa fún wa ní privilege láti ṣe kíni tá a máa lè capitalize lórí láti lè gba nǹkan táwa ń fẹ́. Ṣé rí àwọn tó ń sọ pé kọ́lọ̀ máa jẹ́ kókun sí èèyàn máa ń jagun ogun nílé ayé yìí kan jọ́tọ̀ bí wa jọ́tọ̀ ti bíyàn nílẹ̀ ti jagun ogun láyé. Ẹ mọ̀ pàwọn Yorùbá like bí ogun ọlá ìtàn mo rí ẹ̀ ń bẹ̀rẹ̀ ìdáwà lórí Instagram. So lẹ́sẹ̀ tí mo wá fẹ́ pass sí àwọn tó jẹ́ front runners wa ní leader Yorùbá nation ó ní pé ṣẹ́rí náà nísìnyí ṣẹ́rí àwọn gáàsì tí wọ́n jáde ní ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ sódà wọ́n fẹ́ sọ́kà ṣé máa pẹ́ majority of them wọ́n support Yorùbá nation láti lẹ̀. Wọ́n ní support Yorùbá nation. Ṣé máa pẹ́ èdè ló gbé wọn jáde. Báwo la ṣe máa sí the opportunity àwọn guys yẹn? Báwo la ṣe máa rí wọn such that pé wọ́n máa lè wà ní sáìtì ọ̀dọ̀ títí wa? Because don't be surprised nípa pé kí the table can turn around kí wọ́n ṣẹ́tù kìíní yìí. Ó dà ẹ ṣe gan ni. Because ṣé ẹ bá jẹ́ east ìsìn lórí àwọn ọjọ́ ní east lórí wọn lórí ìta ìta mọ́ because àwọn Biafra wọ́n ti capture wọ́n ti pè wọ́n sọ́jọ́ wọ́n tẹ̀lé sọ sálárì fún wọn. Wọ́n náà wọ̀ lówó tabadẹ́ máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ó máa cost wa ní a lot of owó but I'm gonna let you go torí àsìkò ni ẹ má bínú. Mo rí Káyọ̀dé Mọ̀lá, I'm not sure whether I want to call into the program, so I'm calling you back. Support YSDM. I know that, you know, in the midst of the, I'm not sure whether you want to contribute into the program. Okay, all right. I'm going to call you back because I know probably Sister Buki called you for another conversation. I'm going to call you back after the program. Thank you so much. As we are winding down again tonight, it's just almost 6 p.m. local time. Ilẹ̀ ti ṣú ó ti dúdú wáhùn London aago mẹ́fà wàláì ìyẹn làwọn yóò ṣe fi sá kúrò nílùú òyìnbó. Àwọn kan ní ẹ má sá o ẹ yẹ káwọn náà wá darapọ̀ mọ́ yín ẹ máa bọ̀ àníkẹ́ má wá. But the question is, some of us mo sọ pé ògo wa ò lè búyọ nínú Nàìjíríà kò ń ṣe pé àwọn kan máa rí ṣe nínú ẹ̀ àwọn kan ò ní rí ṣe. But the way things are going right now, Nigeria needs to break. I know it's not the right thing for those in the north. They don't want to be hearing that. Kelima intimidates.
the Yoruba people, my people, ẹ̀yin èèyàn mi ká tó máa lọ, èyí mo fi bá sọ̀rọ̀, ẹ má dá wọn lóhùn. Bí Tinubu bá débẹ̀, ọdún mẹ́jọ ló máa ṣe. Tó bá ti ọdún mẹ́jọ tán ó ń lọ nìyẹn. Ẹlòmíràn tún máa bọ̀. Àwa máa nọ́ọ̀sì Nàìjíríà, and they become rich and powerful. They become wealthy, and they become every part of our politicians, maybe few, they are all criminals. They don't want Nigeria to break. Because the moment Nigeria break, it is going to be a problem for them. So today, as I leave you in the hands of Eledumare again, let me remind every single one of us, eba me fi àwọn tí ma fi support àwa náà in back end team ká tó máa lọ £10, £50 kò pọ̀ jù as we're going into the weekend. I'm coming back tonight. Tí bá ti lọ nísìn máa lọ relax. A tún padà bọ̀ fún late night. Bí a lọ́wọ́ 11 p.m. la máa bẹ̀rẹ̀ yẹn. I swear, this is not the time. It's back to back. Back to back ní Koiki. Tí bá ti wọlé nísìn, mo ní 5-6 hours. Mo lè jẹun, máa lọ relax. Mo ń padà bọ̀, a jọ máa ṣe iṣẹ́ òru lénìí. Gbogbo ẹni tó bá máa pàdé mi inú ilé láti máa ṣe yẹn, a máa ní time. Ẹ tún pè wọlé ní àyè tá a bá ti bẹ̀rẹ̀ calling straight ní 11 p.m. UK time lágbára. Ìyàwó mi ní èyí tó bá ti ń sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn máa wà lọ sùn kó tó máa dẹnu lẹ̀ rẹpẹtẹ. Ìyàwó mi ní mo máa ń hanrun, mo ní irọ́ ni mo kì í hanrun. Ó ní mo máa ṣe fídíò mi, mo máa gbé sórí social media, mo ní mo kì í hanrun. To all our behalf, thank you so much, Kayode Emola. I just cite you there. What we have been discussing, number one, we only have one leader. I know you don't want to hear that. I know you, when I say this now, you'll be angry. No, don't be angry. We only have one leader. We have a lot of leaders. We have Jeguru Jera leaders in Nigeria. We have one leader for the Yoruba nation struggle. Moriembe must be. Thank you so much for staying all the way through. It costs you. Eba me support our media. Our media. Who are very, very important. Fún olówó kẹwàá sọ pé tèmi mo rí níbẹ̀ kẹwàá fún olówó kẹwàá ní must be mo fún ẹ lówó dẹ̀ tí ń tẹ̀lé yọ ní tẹ̀lé yọ ní tìrì mọ́ bá ń dáwọ́ mi padà o ẹ má máa ṣe gbogbo nonsense yẹn we don't want that. Tẹ bá support wa is voluntary. Fóònù yẹn ti sọ pé 5 seconds mo dẹ̀ ní láti pa kó tó kú mọ́ mi lójú. I want to take one more picture. It's just for my own record purpose. So màá gbé fóònù yẹn wá báyìí kó lè take picture mi so that kó lè rí Koiki ìjọ ló ṣe léèkẹ́ bá ṣe máa ń document kan nìyẹn. So to finish it up, ẹrù kí mo ní dárúkọ leader yìí máa dárúkọ ogun yóò lè mú mi. The leader ta ní òun ni Professor Adébánjí Akíntóyè. Òun ni leader ilẹ̀ Yorùbá. Ẹ lè máa sọ pé ní bàbá Adébánjọ fún ti Yorùbá nation bàbá Adébánjọ Afẹ́nifẹ́re làwọn dì mú. But gbogbo ọmọ Yorùbá ẹ bá máa fàdúrà ràn bàbá yẹn lọ́wọ́ ẹ wá dáwọ́ bò wọ́n kò ń ṣe ìta máa ní aṣírasíwò wò bàbá mo ti ṣírasíwò ní gbogbo jágbàjàgbà yẹn ẹ máa fàdúrà ràn bàbá yẹn lọ́wọ́ ojú ayé ti gbogbo wa àmọ́ ẹjọ́ téèyàn kan máa lọ láàrin wa bọ̀ ojú ayé wa ní Yorùbá nation máa wáyé Ọlọ́run á ń wo sánmọ̀ tí mo wò yìí gbogbo tí Nàìjíríà máa fi pín Ọlọ́run ọba Elédùmarè a pè ẹ́ àní kankan bọ̀ wá wo bí sánmọ̀ yìí ṣe tóbi lọ gbálásá kò sẹ́ni tó lè sọ pé ibi báyìí ni sánmọ̀ yìí dé gbogbo satellite tó gbé káàkiri kò tí wà enough a fẹ́ Yorùbá satellite kó wà lókè ọ̀run kó máa ṣiṣẹ́ nísàlẹ̀ kó máa dáàbò bò wá ìwà ọmọ Yorùbá àwa ògo ọmọ aládé afẹ́jáde nínú Nàìjíríà gbogbo tó máa bá Nàìjíríà jà inú omi ló wà ní inú afẹ́fẹ́ ló wà ní abẹ́ ilẹ̀ ló wà ní máa bá wọn jà nísìn Nàìjíríà máa pín níṣojú ayé tèmi ìwọ lè sọ pé kò ní pín níṣojú ayé tiẹ̀ bọ̀ níṣojú ayé tèmi wà yìí Nàìjíríà máa pín. I leave you in the hands of Elédùmarè. Mo kí mùsùlùmí mo kí kìrìsìtẹ́nì mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ support YSDM akíbàbá wa Ayílóge akíbàbá wa Professor Wálé Adéníran mo kí global director Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ ẹ̀rọ kẹ́ máa gbàgbé Ìgbòho òòṣà ìmọ́lẹ̀ Yorùbá ẹni tó bá fi tiẹ̀ ṣe láyé wàá máa bínú tó máa fi kú ni Ìgbòho òòṣà
tó o bá ti fi tiẹ̀ ṣe o máa bínú kú ni èmi mo sọ bẹ́ẹ̀ torí pé mo wà nínú ilé ẹ̀ for 6 months tó bá fẹ́ gbàbọ̀dè màá rí díẹ̀ náà pé bàbá yìí ń tan ọmọ Yorùbá ni wàláì kò ṣe pé torí pé mo nífẹ̀ẹ́ loyalty mi Ìgbòho ló wà fún but fún ti Yorùbá nation màá bá yín fan tó tán nílẹ̀ èmi ni last man standing mídíà mi abati Nigerian government jẹ́ mo wá kí gbogbo ọmọ Yorùbá ẹ bá wa máa ṣàdúrà fún Ìjìnlẹ̀ Marcus kọ́lọ́run lédùmarè gbogbo ibi tó bá jẹ́ pé wọ́n mú mọ́lẹ̀ síbẹ̀ ni kọ́lọ́run bá wa tú gbogbo nǹkan tó bá fi mú Ìjìnlẹ̀ mọ́ bẹ́ẹ̀ kọ́lọ́run bá lọ́jọ́ ẹ̀ní kó bá wa tú Ìjìnlẹ̀ sílẹ̀ mo ṣàdúrà fún gbogbo ọmọ Yorùbá pátápátá èmi kọ́ mo fẹ́ gbógun wá o ẹ pàdé mi ní 11 PM ó dẹ̀ lè yá jù bẹ́ẹ̀ lọ tí bá ti jẹun dáadáa tí mo fẹ̀gbẹ́ lélẹ̀ tí mo bá ìyàwó mi ṣeré tí mo àtàwọn ọmọ ṣeré á tún padà bọ̀ ní 11 o'clock back to back ẹ support wa voluntary ni o thank you so much we love every one of you and ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho Òòṣà navy blue shirt àrí lórí fóònù yìí pálásá fóònù mo lè sọ pé pálásá fi kò ìyá mi kan ló ra fún mi wàláhì Ọlọ́run bá ń dúró tì í fóònù yẹn tó bá là mọ́yàn lórí báyìí orí ẹ̀ máa là ní àní jù bẹ́ẹ̀ lọ. May God aside you love every one of you. I'm checking out now. Bye for now.